gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá jà mọ́ ẹ má jẹ́ bú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ da mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lóńdò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán ọgbẹ́jẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, káwa lè gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tiwa mọ́ ni. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. KOIKIMEDIA, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ tó àjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ
máa náwó kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dẹ́ tún pọ̀ sí o Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́ àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹ gbé polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sódìkẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you up closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. To give us latest. Koiki Media. Wow, London is completely on a total lockdown. London, United Kingdom. This is what I look forward to in a Yoruba country. Tí àwa náà máa prepare fún a tournament tí gbogbo àgbáyé máa wá síbẹ̀ láti gbogbo ibikíbi tí àwọn èèyàn ti lè wá wò wá. Bí ṣe bá yín sọ̀rọ̀ 90,000 people at least nínú stadium. I am not talking about millions of people around the world that are glued to their TV set. UK is making a lot of money. Owó rẹpẹtẹ ni UK gbà wọlé ní èní látara the final of the Champions League by Real Madrid and the Borussia Dortmund. Ẹ̀yin wo tí ẹ wà lórí ètò ta ni ẹ ń support ilé alẹ́ yìí? Ẹ jẹ́ ká link ẹ̀ mọ́rọ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ ká wo kí ló yàtọ̀ tí a fi ń pariwo pé Nàìjíríà kì í ṣe country. Ìlú méjì ń fi géèmù gbára wọn ní Wembley bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. We will not be able to show the live transmission, but we are connected to our sister broadcast. Tí wọ́n kàn fún wa ní the feed from all them, àwọn ò ní that feed. So
Inteko mama rí ni àwọn fans. And I'm sure pé a ní so many fans of the Champions League in Nigeria. Èèyàn mélòó ló ti gba tẹ́tẹ́? Bet Naija, I'm sure many of you have also been betting. But in tó ṣe pàtàkì tó ṣe kókó ni pé màá ṣe àlàyé fún wa lálẹ́ yìí. Màá ṣe àlàyé ní 1st of June as we wrap up the final part of the second phase of Ntí Bàbá Akintoye ní kájọ máa fi bára wa sọ̀rọ̀. Nítorí pé gbogbo ọmọ Yorùbá tá à ń sọ fún pé ká kúrò nínú Nàìjíríà wọ́n tí ì gbà pé Nàìjíríà ò kì í ṣe country, but the same Nigerians are watching the Champions League today. Wọ́n wo Champions League tí ìlú méjì tí wọ́n gbédè ara wọn tó wà lórí pitch tí wọ́n á máa sọ̀rọ̀ tí ẹnìkejì ò ní gbọ́n ọ̀tẹ́nìkan sọ. Tábà wá ń pariwo pé a fẹ́ dá dúró. That is not fighting the government. We are not fighting the government. À ń béèrè right wa, but right yẹn ò ń ṣe tán máa ń fún yàn. You gotta work towards it. A máa ṣiṣẹ́ kan ni. Mo kí sísítà mi Àṣàkẹ́ TV. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo wa pé ẹ máa káàbọ̀ sórí ètò wa, ètò ti ìkànnì tí a mọ̀ sí KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. So lálẹ́ yìí, ẹ jẹ́ ká wo ìlú méjèèjì tá à ń sọ yìí, Spain àti Germany. Mo fún wa ní population Spain is less than 50 million. So èyí dẹ̀ ń sọ pé Yorùbá ò lè dá dúró, but ó lọ ń wo Spain àti Germany tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ nísìnyí. You are a fan and there's nothing wrong in that. I am not a football fan, but I follow what is happening around me because as a journalist, I gbọ́dọ̀ monitor gbogbo tó ń lọ. But ìwọ tó ń support football ta lẹ́yìn, o dẹ̀ support Yorùbá nation. Sórí pé kò make sense. Because ìjà tá à ń jà fún lẹ́ni ìjà irú àwọn tí àwọn ará Spain àwọn tó ń pè ní Spanish àtàwọn German ìjà tó jà táwọn ọ̀ràn wọn fi débi tó dé lẹ́ni. Mo máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti orí bàbá wa tí ó ń darí ètò ìyẹn bàbá wa Alana, the one and only Professor ADEBANJI Akintoye tí ó ní làákàyè tó ń wo future pé bàbá wo lọ́wọ́ parí iṣẹ́ yìí òun gbọ́dọ̀ parí ẹ̀. Látara bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ẹgbẹ́ YSTM láti Ọ̀túnba Adémọ́lá. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn tí wọ́n ń fọ́lò ìrìn àjò Yorùbá nation títí dibi tó dé lẹ́nu. Mo kí gbogbo ẹ̀yin pásítọ̀, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin wòlíì. Mo sọ pé àbọ̀rú àbọ̀yè mo ní ẹ káàbọ̀ sórí ètò ìkànnì KOIKIMEDIA ní èní ọjọ́ tó jẹ́ àkọ́kọ́ nínú oṣù kẹfà ọdún 2023 níbi tí a ti ń bá ìrìn àjò àti máa fi ọ̀rọ̀ bára wa sọ̀rọ̀ nípa ìdí tó ṣe kókó tíran Yorùbá tó gbọdọ̀ kúrò nínú Nàìjíríà. Mo kí gbogbo wa pé as we continue the quest for the right to self-determination, gbogbo wa là ń wo football nísìnyí. Ẹ̀ ń rí gbogbo àwọn aráàlú yẹn àtàwọn tó wà nílé ní Germany àtàwọn tó ti travel wá àti gbé yín lọ síbẹ̀ lánàá. Even if I am not at Wembley today, at least we took you outside yesterday to have the feelings láti lè rí àwọn tí a gbé jáde. Ẹ ti rí àwọn fídíò tá a ṣe pẹ̀lú àwọn fans wọn both from the Borussia Dortmund and the Real Madrid. Most of them ò gbọ́ English. English ò kì í ṣe èdè wọn. But lẹ́ni, many people want us to be forced in a country called Nigeria. But my job is to make it as simple as possible. The phone line is open. It will be interactive. So at any time, tẹ́ bá fi pé ẹ fẹ́ dá sórí ètò yẹn, nọ́mbà tẹ́ máa pè sí òun ló wà lórí screen. We are using all the means. We are on a full loaded broadcast. Tẹ́ ẹ bá rí broadcast mi wò, I have told you it is called shadow banning. Wọ́n ti shadow ẹ̀, wọ́n gbé bí mirror síwájú platform wa. So we are live, but people are not getting notification. Because ìtàgbé dání wọ́n mọ̀ pé n tó máa ṣí àwọn èèyàn lọ́kàn látara ìlú tó ń pè ní Nàìjíríà. Mo kí olóyè Ìgbòho dáadáa, akọni ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ pé ní wákàtí ayé tiwa ìwọ ó dúró fúnra ẹ. Àní gbàgbé ẹ, àjọ máa délẹ̀ lérí ni gbogbo ẹni tó bá ní àní délẹ̀ lérí lórúkọ Jésù àwọn ọlọ́ọ̀ni bá wa débẹ̀ nítorí pé ìta ń béèrè fún igbe àwọn mẹ̀kúnnù ó ti dọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ bẹ̀ wá, please do not say anything about Christianity àti Islam. Leave the religion alone. Let's face the main purpose tí a fi gbé Yorùbá nation dání.
ẹni tó bá fẹ́ máa ṣàdúrà ẹ fi wọ́n sílẹ̀ ní gbogbo ìlànà tó gbé dání nítorí pé àwọn tẹ̀ ń lọ́wọ́ football wọn nísìnyí àti ìlú wọn most of them do not believe in any religion. Not that they don't have Christianity or Islam in these two countries. Tí a máa fi ṣàpèjúwe for the 3 hours or more in this program. So the Spanish people, they have their religion. The German people have their religion. And some of them do not believe, but they expect their government to do the needful. Nigeria ti lọ, ó ti collapse. It is just about when it is finally going to crumble. So a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Ìgbòho. The number to the studio, and I will not be able to, to be distracted. But I just want us to remain focused. Nítorí pé self-determination tá à ń fẹ́, òun ló máa fún àwa náà ní opportunity to have been able to travel. Many of you should have traveled to UK for the purpose of watching the football or even come and feel the ambience. Mo kí bàbá mi Bóyè Máyùngbé àbí Máyùngbà. Wọ́n ní ọmọ Yorùbá, ọmọ aládé Oòduà, kí alàgbà kí a lè gbé iṣẹ́ lóko tó fi dúró. Yoruba nation is the final solution. Mo kí àmì Elizabeth Adesanya, Mr. Lawale Taiwo, good evening to you. Simple Rahim, good evening, and the rest of you that have joined us on all the platforms. Kò ní dá ní ṣoríire wọ́n tó ní end all this Yoruba nation, it is going nowhere. Wọ́n ti ní ká má ṣépè mọ́, but mo sọ fún ẹ pé ní ṣoríire for coming here and be telling us that olórí burúkú ọmọ Fúlàní, born bastard. Ẹ má bínú, àwọn bẹ́ẹ̀ náà máa fún wọn lépè. Torí pé tá a bá fún wọn lépè, wọ́n máa fi tiwọn kò gbójú ẹ̀ jáde àmórúkọ ẹ̀. Only end this Yoruba nation. It is not taking you anywhere. And that is the reason why you have suffered in Nigeria. Mali. Olórí burúkú somebody. Ẹ má bínú wọn ní ká má ṣe pé mọ́. But lẹ́ẹ̀kọ̀ọ̀kan ráwọn èèyàn bẹ́ẹ̀ yẹn agbọ́dọ̀ máa fún wọn lépè. Because ìyà tó ń jẹ wá lẹ́ni látara the fraudulent 1914 amalgamation táwọn òyìnbó lórí burúkú tó lọ gbé jáde. Látara pé kí ìran wa kó má bàa lè máa gbádùn. Many of them today are watching football. Ẹlòmíì ní sí torí pé kó lè wo football ó lọ ra bíà ó jókòó sí bíà palọ̀ torí pé kò ní sport tó máa fi wò nínú ilé ẹ̀ kò níná. Most of you tẹ́ ẹ wà Nàìjíríà nísìn ẹ níná láti fi wo football ní life tẹ́ bá tẹ́ wà níná ẹ ní owó because Nàìjíríà ti wà ní poverty stage. So most of you ẹ lọ wò ní bíà palọ̀ ẹ lọ wò ní club house kan ẹ jókòó síbẹ̀ ẹ ra ìgò ọtí bíi méjì mẹ́ta. Even tó jẹ́ pé ó jẹ́ kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ àtàgbàlagbà àtàrúgbó ó jẹ́ kẹ́ máa wọ plane Yorùbá plane kẹ́ máa land sí Heathrow Gatwick kíló èmi wá máa fi Uber máa fi gbé yín kájọ máa mẹ́kọ̀ owó kẹ́ wá wo football. But unfortunately many of you will not be given the opportunity by the British to come to this country. Bó bá máa wá nísìn wá ní kẹ́ lọ gba visa. Wọ́n kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí Facebook Ọlánìpẹ̀kun well plenty thank you so much. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa tí ẹ̀ ń fi àníyàn bá lọ. Gbogbo ẹni tó bá wá sọ kábàkábà irú ẹ̀yàn máa fún yín lépè ni. Kò sọ́gbọ́n ẹ̀. How can we have Yoruba people that cannot watch the football right in their house? I am not talking about àwọn tó ní owó. I'm talking about every Yoruba person. Ó ní right láti wo football yìí nínú ilé ẹ̀ tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ déédéé tó dẹ̀ ní owó lọ́wọ́. Tó bá jẹ́ pé wọ́n fún yín níná. Àwa náà ní services yẹn à ń sanwó fún mi èmi ò gba Sky Sport because I am not a sport person. But àwọn tó bá fẹ́ wo football yìí nísìnyí tó o bá tẹ̀ ní Sky Sport nínú ilé wọn o lè sanwó one off láti fi wò ó tó o bá tẹ̀lé lọ sí stadium. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín ò lè wá sí UK láti wá wo football yìí ní live? It's because British ló lọ́ọ̀kì wa pé ká má bàa láǹfààní láti wá jẹun táwọn ọmọ ìlú tẹ̀ ń rí àwọn Real Madrid fans. Most of them have arrived. Àwọn tó tẹ̀ ń gbé ní Spain àti ní Germany. Ààrẹ ẹni tó dé láti Finland nígbà tá à ń ṣe program yẹn lánàá. I met somebody that told me that Finland lòun ti dé. How can we live in a country where you are now following a sport tó ń gbá níta but no opportunity láti lè enjoy it in a proper way? That is the argument. Why has it taken 63 years for Nigeria to provide the basic services for you to enjoy this game, which is the Champions League final in UK? Even if you can't make it to UK, it is your right as a Nigerian to be able to watch the football with the services that you are paying for.
But many of you today, you are poor. Many of you today, you don't have the jobs. Many of you today, you are all struggling. And the reason why all this is happening is because British knew that Yoruba people would have been far better to be on our own than to be in the messed up country that joined us together called the 1914 fraudulent amalgamation. Happy new month once again, and all hail Biafra, all hail the Ijaw people. The excitement about this football is not a joke. Àwọn òyìnbó wọ́n fi football ṣeré. It is their own mini god. Ọgọ́dì tí wọ́n nìyẹn. Ibi tí ẹ̀mí wọn wà nìyẹn. That is where they spend their own resources. Imagine tó bá jẹ́ pé nínú stadium tó ti ń gbá football lálẹ́ wọn ò níná. Do you understand what that means? Mo kí bàbá mi Rasaq Bankole. Wọ́n ní Yoruba nation in my office, people are laughing on when am I telling some youth about Yoruba nation. Please, Mr. Koiki, we need to mobilize. Ẹ jẹ́ kó máa rẹ́rìn, àwọn tó ń rẹ́rìn yẹn, ẹkún ló máa fi sùn gbẹ̀yìn. Tó bá mọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà. Táwọn kan bá wà okay, I am not talking about you now. I am talking about all the 191 local government tó ń bẹ nílẹ̀ Yorùbá lẹ́ẹ̀dì tí à ń jẹ, tí wọ́n ń suffer. Don't think about yourself. Ìyàwó mi ti bi mí lálẹ́ pé kí ni mo fẹ́ jẹ, mo ní ìtí mo jẹ lọ́sàn-án tí digest. Mo ṣe bá Pastor Adeyemi sọ̀rọ̀ tán. We spoke for 32 minutes. Many of our people cannot even have 3 square meals. Do you know why? Because there is poverty in the land. Nigeria is cunning in the market in the extreme poverty. Ẹ ní $2 láti fi jẹun. As long as you have $2 to eat, bóyá níjọ́ kan ni, bóyá lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ni, at least you must have $2 every day, Monday to Sunday. If you don't have $2 equivalent to naira, and the exchange rate is about 1,500, so you are looking about 3,000. If you cannot afford 3,000 naira on a daily basis, Monday to Sunday, then classify yourself as somebody that is already in abject poverty. It is not your fault. It is the fault of the system that was forced on us. And that is where we will continue as part of our discussion. Lórí tí Bàbá Akintoye tó ní kí n máa fi ṣe àpèjúwe fún yín. So I will keep the screen like that. I will not try to move around with the screen so that we will continue to see. Because mo fẹ́ jẹ́ kí ẹ̀mí yín wà nínú game yẹn náà. I don't want to take your mind out of the game, but the reality is that many of you will never visit UK if UK continue to stand on us that I need the visa láti wọlé, but àwọn country yìí àwọn ò need the visa. Ṣé àwọn olórí méjì ni? Are you telling me that the Germans and the Spain has more resources than us? We saw how the gold are stolen from Nigeria and then transported all over the world, including United Arab Emirates. But many gullible Nigerians today will tell you, oh, it is going to be well. No, it is not well. Nothing is well in that contraction called Nigeria. It is time that we say it as it is. Nigeria has failed every single Nigerian, including those of us in the diaspora. And we can no longer continue to be told lies. This is one of the reasons why self-determination has kicked in as against all the fraudulent APC and the PDP and the Labour Party and all the parties in Nigeria today, telling us that every 4 years, things will be better. For the last 23 years, your life has become very miserable. There is now option. The option is called self-determination. It is not going to be given to you like you are buying it in the store. You are going to work with it. So let us first look at these two countries. Ẹ jẹ́ ká lọ wo ìlú méjèèjì, and let's talk about these two countries to start with. What are the, I got my screen here. I can see them in the big screen. They are all excited. Yes, we might all look different. But have you seen any one of them that have 2 eggs? They all mo kí bàbá mi bá mi gbóyè ẹ ṣé gan ni sir. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin brothers mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìyá mi Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, good evening to you ma. Mo kí bàbá mi Adéníyì Adéjùbril, bàbá mi Adébóyè Elizabeth,
Romoke Eshigoni, I believe that's a woman. Mr. Olatayo Aremu, I say good evening to everyone. Mauritania continue jubilate that a restructure or a regional government is coming, but I will be telling you a little bit about that, because that statement or whatever you have been reading that is a draft was never drafted by any of the House of Assembly, neither was it drafted by the senator. And I don't know why people are running with it. Mr. Koiki, Chetiri draft it or no, that draft was put together by a man called, I'm going to give you the name now. And it all drafted that particular whatever you all have been looking up to. Google platform. His name is Dr. Akin Fakpowuda. Who is Dr. Akin Fakpowuda? Is he a House of Reps? Is he a senator? Who is he? He's just an ordinary Nigerian that has interest in Nigeria. And he decided to draft whatever has been going around on the social media. It was not drafted by any other person but this particular man called Mr. Akin Fakpowuda. Mr. Akin Fakpowuda, according to what I've seen and gone through on his Twitter, which is called X, and some of the other handles from LinkedIn, he is a voluntary retired civil servant, IT consultant, a proprietor of the basic and secondary school, advocate for politics, for national equality in Nigeria. So, Taban sọ fún yín pé, there is a draft out there. Oh yes, there is a draft, but that draft, like I said, is not put together by the National Assembly. It is just somebody writing something. Just like báwa náà ṣe ń sọ pé a fẹ́ restructure, kó tó di pé àwọn kan nínú restructure is not the way. Àwọn lọ ti ń pariwo restructure. Tí bàbá Lékìtì ní pé àwọn àgbà fi ń jẹun ni. In táwọn àgbà fi ń jẹun ni restructure. Hey, we want restructure Nigeria. Restructure Nigeria. They have been shouting that now. Only God knows where. Mo kí bàbá mi Ọlá, mo kí Abdullahi. And mo kí gbogbo entertain darapọ̀ mọ́ wa on all the platforms, including the Twitter space. Like I said, we have what it takes now to exit Nigeria, but don't expect your politicians to be involved. I think I can still give you my back screen. I will just adjust certain things from here. So we are going to start with the first two countries. Mo kí bàbá mi Kẹ́hìndé Hussaini Salami. Mo kí gbogbo àwọn media as well. From the Yoruba World Media to the home-based media, and also to those that are directing on all different groups. Títí dé Lekki Ìbẹ̀jú Lekki, títí dé Badagry, títí dé gbogbo local government tí wọ́n ti ń pariwo Yoruba nation lénìí. Bí Alájà wa kan ṣe sọ fún mi tó send message sí mi láti Saudi Arabia, she has been living there, struggling, just like many of us that are struggling, but some of us are just a little bit lucky. Especially if you live in UK or America or Canada. Gbogbo Saudi yẹn, they are disturbing there. Wọ́n jẹ́ kó rí ayé ìgbé níbẹ̀ properly. Wọ́n ní Mr. Koiki, wọ́n ní ariwo tí a pa, òun ni ó jẹ́ kí àwọn èèyàn púpọ̀ díẹ̀ kó má lọ vote ní 2023. Even though we argue that election was not the way out. But nítorí pé èmi ló kàn dé, ó ní òun lòun máa kàn, òun nìkan ló kàn, òun àtàwọn family òun máa transform Nigeria. Happy New Month, Mr. Emmanuel Adeniyi Tosin. As we always say, because if you don't share and comment, the social media does not know what it is until. Like I said, you are only watching what is called, the side view from different cameras from this channel that we are connected to. You are not watching the right football right inside the Wembley, because that will not be allowed. It is $1 billion business. Nobody will transmit it if you have not paid for the service. You will be penalized. You might even go to prison. But what you're watching right now is just the fans' images alone, as they are all looking forward to whatever. Either they don't want it live, because I am not watching it live. You can always put in the comment section what is going on in terms of the game as it stands. But I am not showing a live football. We are only showing you the fans' base. Níjọ́ tí ilẹ̀ Yorùbá náà bá ní opportunity báyìí, mo kí Prince Ayo. Wọ́n ní Koiki, you are highly appreciated for the commitment to the excellency regarding the liberation of the Yoruba race from the Fulani invasion. And somebody will come and tell you, oh, ní tá à ń ṣe yẹn kò ní bọ́ sí.
So you want Fulani to take over us for the rest of our life because you want to satisfy yourself in Nigeria. Ẹ ṣe gan ni bàbá mi Gboyega 87 on Instagram. Tokyo 778. Only good evening, White Lion, and happy new month. Please comment and also share the program and invite as many people. Mr. Wasim Mokinyi, Moki gbogbo ẹ̀yin àgbàlagbà, àwọn bàbá tó ti wà in their 80s. Tó ń pè wá pé Koiki, ẹ gbọ́dọ̀ jẹ́ kó sú yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ yín. I have calls from people that are in Redeem. I have calls from people that are in KICC, Methodist. Name all the churches. Gbogbo wọn ló ń pè wá pé yes, we are on the right track. Àwọn GO wọn lè máa gbóhùn sókè. But let me tell you that everybody knows that it is the truth. And the truth only will save us from the bondage of what the British created. Because the British knows that the only way for us to be a successful people in our life is for us to have an independent Yoruba country. And we are never going to give up. And we are not going to sell anybody out. Because that has been the whole thing that people think, oh, they will sell you out. Wọ́n máa gbàbọ̀dẹ̀ fún yín. Mo sọ fún yín pé we are not that same kind of àwọn àgbà kan àbáwọn gúrùpù kan àbáwọn kan tó yẹ pé they take advantage, they bring all the Yoruba people together and they will sell them out along the line. Àwọn ń ṣerú ẹ̀ o. That is why I said we are going to fight up to the last day of this movement. Ojú wa dẹ̀ ló máa ṣe lágbára Jésù pẹ̀lú gbogbo àdúrà tí gbogbo yín gbà. Kò sẹ́ni kankan tó máa kú láàrin wa, gbogbo àwọn tó ti kú kó lọ́n fà wá fọ̀run kẹ́ wọn. Àtàwọn tá lè dárúkọ àtàwọn tá lè dárúkọ kó lọ́n fọ̀run kẹ́ gbogbo wọn. Kò wá ṣàwọn nìkan ló kú. 29,000 people were killed by Buhari olórí burúkú. Ṣé mọ̀ pé Ahmed Bashir lára àwọn tó ń bá Buhari ṣiṣẹ́, ó ní Buhari has prepared the north in case Nigeria will be divided. I will be telling you all that. I am just trying to bring, the camera in and probably give us the back screen as well. If we need time there. But like I said, you can also call in if you feel like having a discussion on the platform tonight. Mo kí gbogbo àwọn family mi ní gbogbo ibikíbi tó bá wà. Mo níṣẹ́ ìrìn àjò yìí, ìrìn àjò ẹ̀mí ni. We must not give up. Mo kí bàbá mi Wasiu Taiwo. We are not going to give up. We will fight and we will continue. Mo jẹ́ kí ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media Odùduwà because mo rí pé ẹ ti máa comment síbẹ̀. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr. We are live on the Mixlr and it will give you 3 hours to listen to me. Àwọn èèyàn bínú wọn ní Real Madrid kan láwọn support o. Tálẹ̀ yìí support ẹ fi sínú comment section káàtẹ̀ mọ́ bí tí gbogbo yín fi sí. Ògúnmọ́lá ní kí ló kàn wọ́n pẹ̀lú Real Madrid. Borussia Dortmund ló gbé géèmù lé lálẹ́ yìí. Òbí ibẹ̀ ló tẹ owó sí lálẹ́ yìí. Àwọn èèyàn ti gba tẹ́tẹ́ lọ. Wọ́n ń gba tẹ́tẹ́ náà ní bíbáyìí. So kò ń ṣe pé wọ́n kì í gba tẹ́tẹ́. Àwa kọ̀ọ̀kan ń gbà nítorí àmọ́ bọ́ ṣe ń gbà. Mo wá kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí yín nílé, mo kí yín níta, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin overseer, gbogbo àwọn bàbá tó ń pè. Ta ló ti dáwó tiẹ̀? Ìyẹn Ọ̀rànmíyàn mẹ́wàá kan ní kí gbogbo lọ dá. It is important that we all contribute. Bàbá mi Adémọ́lá ẹ káàbọ̀, Idris Raji mo kí yín, Yẹmí Fátókí ẹ̀gbọ́n mi dáadáa ní gbogbo Lagos Island mo kí yín, mo kí ẹ̀yin ti Tarigarawu, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ó dà pé èèyàn ti ń pè wá, ẹ jẹ́ ká lọ sí Lagos Island níbi tí mo ti gẹ́ẹ̀tì bí kíni ẹ̀ ṣe ń wọ́ọ̀kì nísìn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ẹni tó fẹ́ pè wá ká gbọ́n tó fẹ́ bá wa sọ. Hello caller, ẹ ti wà lórí ètò Koiki Media. Ẹ gbóhùn sókè. Bàbá o. Ẹ̀kọ́ ọjọ́ bí ẹni sá. Ọjọ́ bí àná ni o, bọ̀tẹ́ ó sì lọ náà ni a ṣì wà within, kò tí ì léètì púpọ̀. Àná la ṣe jẹ́. Ṣé íńtánẹ́ẹ̀tì ń ṣiṣẹ́ ni ẹ ṣe rí ni? Àmì Ọlọ́run. Ọ̀rọ̀ Nàìjíríà ẹ máa ń yọ data lò ní. Ẹ gbóhùn sókè. Bàbá. Mo ń gbọ́ yín sà. Àbẹ́ẹ̀rí. Bàbá mi mọ̀ mọ́ bóyá mo lè rí ẹ̀fọ́ ilé lálẹ́ yìí. Ìlú kan ló sí mi, ìlú kan ló pọ̀ mi báyìí. Báyìí ni kí n sẹ́ńdò lálẹ́ wọn kàtà ẹ̀ ni mo pé kí n máa lọ síbẹ̀. Àwa lórí ẹni sùúrù mo wà lórí live program báyìí nísìnyí, so ǹdẹ gbé wà nísìnyí mo ti understand. Mo dẹ̀ wà lórí live, mo dẹ̀ ti gbé live wọlé already. So intend discuss yẹn. So intend discuss yẹn, I don't know about it. So bí a ká sọ̀rọ̀ níta. Màá pè yín létà ń bá ẹ̀. Ara tá à ń dín pẹ̀lú níyẹn lójoojúmọ́. Problems upon problems. Oríṣiríṣi problem àwọn èèyàn gbé wá. +44 740 440 5917. Mo kí ẹ brother mi dáadáa, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space from Mr. Olaniran, Mr. Joseph,
and Mr. Solomon, and the many of you that wants to call. If you want to join us as well, I can bring you in if you have something to say. But it will be Yoruba. I will speak as much Yoruba, but I'm afraid they get there. Baba mi Rasaki Bankole ni, in the name of Almighty Allah, Benny, we will achieve Yoruba nation. Ojulo pesi mi, mo ki ya mi Aderonke Olabode, mo ṣì ń bọ̀ mo ti dé, ẹ jẹ́ ká ṣe máa tó lọ díẹ̀. Mo ki Stone Cold, only good evening Mr. Koiki. Can two stand together except the love of each other? Ṣé Yoruba and Nigeria are one? We are doing good in the country. Can we make it in that country? Can we have a good life? Nigeria is not let us have good country and a good life. Happy New Month. Mo kí bàbá mi Muftau Adebayo. Mo kí brother mi Temitope Odedeji. Money, I think Borussia Dortmund, because my family support Borussia Dortmund. Ibẹ̀lẹ̀ fowó sí lálẹ́ Mr. Adetunji. Mo kí ẹ Shamsuddin Ọládépúpọ̀. Ẹ máa comment, ẹ máa wọlé. Ẹ máa comment, kẹ máa wọlé. Ẹ dẹ̀ máa bá wa ṣe kíni, ẹ máa bá wa pín ètò yìí. Mo kí gbogbo wa. Mr. Fẹ́mi Adéyẹmí Ọba Elédùmarè. Ẹ má sọ̀rọ̀ púpọ̀. Ó ti yé mi tẹ́ sọ yẹn. Ọba Elédùmarè. Gbogbo bẹ ṣe ń lọ sọ́nà outside London lálẹ́ yìí. Tẹ́ ń lọ sí Scotland. Ẹ dé Scotland láyọ̀ àtàláfíà. Gbogbo ẹni tó bá ní ẹ̀ní dé níbi Scotland tẹ́ ń lọ yẹn ẹ̀ní dé bá wọn láṣìṣẹ́ Èdùmàrè. Mo ti bá yín fàdúrà lé lórí. Ẹ máa lọ lílọ lẹ máa lọ lẹ máa tún padà wá bá mi níbí lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Mo sọ pé thank you so much. Àwọn èèyàn dáadáa nìyẹn. Mo kí Bishop Adesina. Mo ní pọ́n line ti open bí a Bishop máa bá a pè wọlé. Ẹ jẹ́ ká gbé ìlú méjèèjì yẹ̀ wò. Ẹ jẹ́ n tẹ̀ kọ́kọ́ máa fún yín ní breakdown ìlú yẹn kó tó di pé a máa sọ̀rọ̀ nípa àwọn tó ń sọ̀rọ̀ nípa wọ́n máa regional government o restructure o. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo Spain. Ìlú wo ló ń pè ní Spain? Ìjọ ọmọ ìlú tó ń pè ní Spain. Ìlú yẹn náà ló ti ń wo football wọn lálẹ́ yìí. Àwọn tíìmù wọn kan nínú ibẹ̀ ló ń play lálẹ́ yìí. Spain, a country on Europe Iberian Peninsula, include 17 autonomous regions. Gbọ́ mi dáadáa mẹ́rin. Wọ́n ní Spain has 17 autonomous regions with diverse geography and cultures. Wọ́n ní culture tiwọn, wọ́n wà geographic. The capital city is Madrid, is the home to the Royal Palace and the Prado Museum, housing works by European master Sagavio as a medieval castle, an intact Roman Adetot Catalonian capital. Barcelona is defined by Antoni Gaudí's Huáscar modernist landmark like the Sagrada Family Church. Capital one is Madrid. Wọ́n ní èdè tó ń sọ níbẹ̀ èdè panyá ni. Tó o bá gbọ́ èdè panyá o lè gbé níbẹ̀. If you're gonna live in Spain, you would have to understand their language. O gbọ́dọ̀ mọ èdè wọn. Mo fẹ́ lọ gbé níbẹ̀. You must know the language. If you don't know the language, you cannot live there. But many Yoruba people today, urban opportunity, not everybody, but majority of you, if I say visa Spain is ṣílálẹ̀ ìyàn kan ló pè ní sí problem kan tó gbé wá nísìn àtẹ̀jẹ́ kó sọ̀rọ̀ kan ká tó cut it out. There are 47.78 million. They have their own dialing code. Their official language is Spanish. Kí ló dé tó ṣe máa sọ English? Ẹ jẹ́ ká lọ wo history Spain. Ká lè ní background understanding of ìlú tá à ń sọ yìí. Because gbogbo ìlú náà ló ní ìrìn àjò tiwa àwọn òyìnbó lọ́wọ́ àdàrú ní 1914 fraudulent amalgamation. Àwọn ọlọ́kàn bá tiwa síbi tá a wà lénìí. Ẹ jẹ́ ń lọ sí orí backup YouTube channel wa kí lọ kí àwọn èèyàn. Mo kíyà wa gbogbo yín tó ní ages. Ẹ káàbọ̀ sórí ètò Koiki Media, bringing the world closer to your doorstep. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ bá wa máa ju program yìí sí gbogbo ibi tó yẹ kó dé. Nítorí pé the whole world is locked. Bàbá mi Waris Jinadu ni an independent Yoruba indigenous independent with one language, one culture, one tradition, unity free of location 419 anthem, clauses of different languages and cultures unite in the brotherhood. Nǹkan sọ níbẹ̀ tó bá gbọ́ gbogbo ìwé ẹ̀ ni pé our better off as an independent people. Kì í ṣe tribes, we are indigenous ethnic people. Mo kí Mr. Gbadamosi Smiler. Mo kí bàbá mi Waris lẹ́ẹ̀kan sí. Wọ́n ní what kind of soccer league tournament and tourism industry like this would draw about $30 billion US.
international tourism into the Yoruba land under Nigeria artificial state entity. Insecurity is a question mark. Ṣé tí wọ́n náà bá tó bá gbọ́ pé wọ́n jíyàn gbé ṣé wàá lọ wo football ní Adamasingba ní ìlú Ìbàdàn níbi tí wọ́n lè máa gbá bọ́ọ̀lù lọ́kàn múná lọ. Ìwọ nísìn òun wo football tó ń gbá níta. A dẹ̀ sọ fún ẹ pé probability pé tí ìwọ náà bá ní opportunity bó bá jẹ́ pé Nàìjíríà work bó ṣe expect in your expectation you should have travelled tonight ọ̀làtànà aṣáára àwọn tó sọ pé Mr. Koiki níbi àtàjáde lánàá ẹ̀yin náà gbogbo ilẹ̀ wo fídíò yẹn náà wọ́n ní àwọn ti dé láti ijọ́ mẹ́ta ijọ́ mẹ́rin bàbá mi Àyìndé Usman mo kí yẹn káàbọ̀ mo kí ẹlẹ́ẹ̀kan sí Fẹ́mi Adéyẹmí mo ní mo fi ọba Elédùmarè sí ẹ lọ sí Scotland gbogbo ẹni tó bá ní òní dé ìlú òyìnbó ló wà gbogbo ẹni tó bá ní òní dé ẹ lò ní dé bá mo kí Mr. Ọlá Owólabí wọ́n ní good evening a máa sọ pé ẹ kúrọ̀lẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ mo kí bàbá mi Oyèkánmi Julius Fápọ̀mùdà orúkọ yín yẹn ní agbára àbẹ́yìn ni the same person lọ́nà draft regional government bill tí gbogbo èèyàn pariwo pé àwọn house of rep wọ́n ti fẹ́ pín Nàìjíríà irọ́ ló wà ń bẹ̀ èèyàn kan ló draft ẹ̀ orúkọ ẹni náà ni àti sọ lẹ́ẹ̀kan tí à ń pè ní Mr. Akin Fápọ̀mùdà à ń bọ̀ àìtídé àníṣe Mr. Warizi ní an independent indigenous people one language èdè kan one culture àṣà kan one tradition tó bá wọ agbádá nísìn wọ́n mọ̀ pé ìran Yorùbá ló wọ agbádá ọmọ Ìgbò tó bá wọ agbádá jẹ́ pé bóyá ó ní òde ọmọ Yorùbá kan tó ń lọ ni tí bá ní mo fẹ́ jẹ àmàlà tewédú ó ti yé ìyàwó mi kò ní láti máa béèrè pé ṣé èdíkà kan ni mò ń béèrè torí pé àwa la ní oúnjẹ Yorùbá mo wá ń béèrè pé ta lẹ́yìn rò pé máa pa sponsor Nàìjíríà láti make over 30 billion pé a fẹ́ ṣe kí ni a fẹ́ wà nínú football àbí tourism is a lot of money but you will not gain that in Nigeria today tó bá expect pé èèyàn kan bọ̀ wá invest I can tell you that àwọn tó ń ṣe diapers wọn náà wọn ò ṣe mọ́ ní Nàìjíríà àwọn máa kó gbá wọn kúrò ní Kòròdú mo sọ bẹ́ẹ̀ náà pé nígbà tí mo ti rí Fápọ̀mùdà brother mi tó ń ní Koiki àbúrò is my brother Abuja ló ń gbé ẹ bá ń kí wọn dáadáa àwọn ni wọ́n draft tí gbogbo èèyàn tó ń carry along nísìnyí pé àwọn house of rep kan ló draft ẹ o wọ́n náà wọ́n draft ẹ káwọn wá fún house of rep members wọn ní state wọn mọ state tó ti wá you can go and pick up your iPad there in your phone. mo kí gbogbo àwọn ọmọ mi lẹ́ẹ̀kan sí pé ọmọ mi bí ṣe ti ń set up báyìí ó ní daddy are you gonna do your program now mo ní yes wọ́n dẹ̀ ti mọ̀ pé tí bá ti ń ṣe program àwọn náà ṣe kí ni wàá rọra gbóhùn wálẹ̀ díẹ̀ mo kí ìyá tó bí mi lọ́mọ ìyá dáadáa tó tẹ̀jẹ̀ sí mi lórí tí gbogbo yín fi ń gbádùn mi báyìí àìmọye àwọn tó bí tí wọ́n ti ṣe kí ni wọ́n ti flush dànù àbí mo parọ́ èèyàn mi àìmọye àwọn tó ti bí nílẹ̀ Yorùbá lẹ́yìn tó ti ṣe kí ni ẹ máa wọ́n àwọn ọmọ wa nílé o àwọn girls méjì kan báyìí àárín wọn mọ́ báyìí lọ́nà Abia àwọn tó ń ṣe organ harvesting wọ́n ti pa arákùnrin tí wọ́n mú tó wà involve big man ni o wọ́n ní kó gbé wá sàbújá ó ṣe kí ni wọ́n ti páyé mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ẹni bá kàn ló mọ̀ aná àṣewà lórí Spain ẹ jẹ́ n kọ́kọ́ tún lọ fún yín ní GDP Spain ìlú tó pé 15 million bí wọ́n bá rí visa bẹ̀ wá lọ mo kíyà mi lẹ́ǹkan sí bàbá mi Kúnlé Ṣítà nígbà tá à ń ṣe Yorùbá Nation lọ ní ọdún méjì sẹ́yìn wọ́n ní Koiki gbogbo tẹ bá fẹ́ print ní bánà máa gbé bọ̀ nínú iṣẹ́ mi ẹgbẹ́ wa ti wá mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà gbogbo company ló ti collapse ẹ̀yìn ṣe ń rí àwọn big company àwọn small companies ti collapse lára company tó collapse ti bàbá mi Kúnlé Ṣítà wà níbẹ̀ diaspora ló wà lóòótọ́ lọ́wọ́ fi ń support àwọn tó wà nílé àníṣọ location bẹ̀ Ọlọ́run ló mọ iye tí a ná síbẹ̀ tí wọ́n gba £1 lọ́wọ́ mi gbogbo bánà tá a ṣe níjọ́ náà lọ́hùn ọ̀fẹ́ la ṣe ẹ̀wọ̀n ṣe ń sọ pé àwọn big companies ń collapse àwọn small companies ẹ̀mọ mélòó ló ti collapse nígbà tí Tinubu àti Buhari olórí burúkú Buhari ṣe bàbá mo lọ bẹ́ẹ̀ mo kí Abọ́lọ́rìn Rahim Ògúnmọ́lá Abíọ́dún mo kí ẹ lẹ́ẹ̀kan sí ẹ bá wa máa ṣí àwọn link yẹn jáde mo ní talẹ̀ yín support lálẹ́ yìí Champions League ń lọ lọ́wọ́lọ́wọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ as I say you are watching a live transmission ẹ má bínú if there is a glitch in the broadcast. Mr. Ṣẹ́gun Ọ̀nà mo kí n lẹ́ẹ̀kan sí welcome to the live program I am Olayomi Koiki now ẹ jẹ́ ká lọ wo GDP Waris Jinadu ẹ̀gbọ́n mi ní what kind of sport league ló máa mú 30 billion wá sínú Nàìjíríà kò possible
Mr. Adeyemi, thank you so much. I can see all the comments as they are flowing in because I am all set for the program tonight. Spain GDP is 1.4 trillion US dollars. Why are they making money and Nigeria is 200 million? Yoruba people are probably only tabate 35 million. Ambos Bosse Adubelo. Kate Gauge we are 40 million. Spain is also 40 million plus. And their GDP is 1.4 million. Their gross domestic, their GDP per capita is 29,000 US dollars. That is average salary in almost Spanish Imagba. What is from Monday when it's strike Imawa, but I don't trust the NLC. Tinubu bá ti fún olówó lọ́la nísìn tí ló máa nọ́mà náà and call off for strike. We have a caller that is calling in. Gbogbo nọ́mbà tẹ́ máa fi pè ló wà lórí screen yẹn. Kò sẹ́nìkan tó máa sọ pé wọ́n mọ nọ́mbà tẹ́ fẹ́ fi pè wọlé. But we have somebody that is coming through and let's go and pick the call. Hello, ẹ káàbọ̀ sórí ètò wa Prince. Ẹ káàbọ̀ kálẹ́ sà. Ẹ káàbọ̀ dádì. Ẹ káàbọ̀ sà. Hello sir. À ń gbọ́ yín kétékété. Ẹ kú ètò. Time kan náà lájọ wà mo àmọ́ bóyá Nàìjíríà lẹ wà ní bí Áfíríkà lẹ wà ní bóyá Europe ní bó tó bá jẹ́ Nàìjíríà time kan náà lájọ wà. Aago 10 ló fẹ́ lọ lù ní London, aago 10 náà ló fẹ́ lù lọ́dọ̀ yín lọ́hùn. US ni mo wà. Ok, ẹgbọ́n sókè sà, ẹ ti wà lórí ètò gbogbo èèyàn gbọ́ yín ká gbọ́n tẹ fẹ́ bá wa sọ. Prince Owóyọmí lórúkọ tí. Ẹ ṣé gan ni sà. Àdúrà mi ni pé ilẹ̀ lè rí tá ń pòǹgbẹ fún Ọlọ́run mú wa débẹ̀. Àmì Jésù Kristi. The only way out òun náà ni Yorùbá nation. Kò sí ọ̀nà àbáyọ gbogbo wọn restructure wọn padà sí old national anthem. What has that got to do with gbogbo suffering tí a ń go through ní orílẹ̀-èdè wa ń sìn nílẹ̀ Yorùbá tí ìran Yorùbá tí wọn ò lè rìn lórí ilẹ̀ wọn tí wọn ò lè lọ oko tí wọn ò lè lọ sínú irun ṣọ́ọ̀ṣì tí ìbẹ̀rù ìbojú pé ká máa wà pa wọ́n mọ́nú ṣọ́ọ̀ṣì. Kábíyèsí lójúmọ́. I wonder why some Yorubas mostly àwọn tó ń kàwé tí wọ́n tún máa against Yorùbá nation. Tí wọ́n tún máa bú bàbá Akíntóyè táwọn bó ṣe Sunday Igboho. It's quite unfortunate. Ẹni ọmọ Yorùbá tó bá ṣì believe in one Nigeria a jẹ́ pé ó nílò ọpọlọ wọn wò sá. Òdodo ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí nǹkan bẹ́ẹ̀ ṣe máa ń sọ gbogbo àwọn olóṣèlú nílẹ̀ Yorùbá. Almoruf Arẹ́gbẹ́ṣọlá of recent ló lọ ń ya fótò àwọn Jagaban tó ní bàbá Awólọ́wọ̀ ẹ̀rà lòun fẹ́ padà sí. This man has served 80 years as governor ní Ọ̀ṣun state. Kò rántí Awólọ́wọ̀ ẹ̀rà ń gbà yẹn. Under Tinubu under Buhari kò ṣe nǹkan kan láti lè rántí ẹ̀. Ìsìn 2026 ó ń prepare again. Ó ń sọ̀rọ̀ nípa ayé Awólọ́wọ̀ làwọn fẹ́ padà sí. These people are just deceiving us. They cannot offer nothing. Àwọn olóṣèlú nílẹ̀ Yorùbá. It's like ṣe rí ọpọlọ wọn, idea wọn ó ti yàtọ̀ sí ti ayé àwọn bàbá Awólọ́wọ̀. Ayé àwọn Fúlàní ìgbé ayé tí Fúlàní ń gbé làwọn olóṣèlú wa ń gbé sìn. Wọ́n fẹ́ sọ ìran Yorùbá di àlùmájèrè bíi ti àwọn Fúlàní ni. They have nothing to offer to the Yorubas. They are just for themselves. Títorí àwọn owó tí wọ́n make wọ́n kúrò wọ́n tún fọmọ wọn rọ́pò ara wọn. Káwọn èèyàn kan máa suffer kan máa jìyà lọ. I mean, ẹni Yorùbá tó bá ṣì ń ronú nípa wọn Nàìjíríà bí restructuring wọ́n ní àwọn ọpọlọ sá. Ẹni Yorùbá tó bá ṣe sọ pé United States of Nigeria gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Adésínà kan tó ń sọ.
ó nílò àwọn ọpọlọ. ìfádà pé èèyàn bóyá èèyàn wà ní abroad, most of àwọn èèyàn tó wà ní abroad gan, the way they reason, the way they talk, ìkà ní ọ̀pọ̀lọpọ̀ wọn. because ẹni tó bá wà ní abroad tó sì ń sọ̀rọ̀ wọn Nàìjíríà, ẹ rí pé ìkà nírú àwọn èèyàn bẹ́ẹ̀, aláìní làákàyè nírú àwọn èèyàn bẹ́ẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tẹ́ni máa ní tí wọ́n fẹ́ káwọn tó wà létán jìyà ẹ̀ wọ́n fẹ́ wọ́n bọ́ nínú oko ẹrú ni. ọ̀nà àbáyọ kan ṣoṣo òun náà ní Yorùbá nation. There is no going back. Lágbára Ọlọ́run àjẹlẹ̀ lè rí Ṣégoni Prince, thank you so much. Prince ti bá wa bẹ̀rẹ̀ lórí the right note. Wọ́n ní there is no way and no going back. Nọ́mbà tẹ́lẹ̀ fi gẹ́ẹ̀tì wa lórí afẹ́rán tí a fi ń bá lọ ní lálẹ́ yìí. Mo kí bàbá mi Benjamin Adumati, mo kí ìyá dáadáa Títílọlá Shaw. A good evening to you. Mo kí ìyá wa Comfort Ológunjà. Mo kí Baby Sola. Mo kí ìyá wa gbogbo yín pátá ni mo kí. The number is +44. Ẹ gbọ́dọ̀ fi kóòdù yẹn sí 7404405917. Òun ló wà lórí screen yẹn. Ẹ pè wọlé. Ẹ sọ ẹni tẹ fíìpù lè win the game tó ń bá lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ dẹ̀ bá wa sọ̀rọ̀ ní ṣókí ní gbogbo ibi tí ẹ máa bá wa sọ. Ẹ jẹ́ ká lọ bá our own analyst that will take his time and that would allow me to be doing a lot behind the scene while Bishop Adesina take charge for some time now. Mo kí àwa bíi pé Awoniyi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ìyá dáadáa grandma Bishop Awoniyi. Bishop rather mo tún gbórúkọ grandma léyìn lórí. Bishop ẹgbọ́n sókè. You are live with us and we are always happy to have you all the time. Good evening and welcome to the program. Go ahead, sir. Thank you very much. Yeah, thank you very much. And I want to say happy birthday in arrears. Thank you so much, sir. God bless you. Ṣégoni. Yes, sir. Now, Nigeria, the reason why we call on the program like this is not just to complain and abuse, so that people will get it clear. We call on a program like this as a correspondent to update our people on what is happening, to enlighten our people what is happening. Like when they are preparing for that anthem, I came online, I said it. Wọ́n ní wọ́n máa gbé old anthem jáde o, wọ́n ti ń ṣe lọ́wọ́ o ní House of Assembly o. Tó bá sọ àwọn ọ̀rọ̀ báyẹn jáde, especially when you are having program and you are giving us privilege to call and tell and educate our people like this. Most our Yoruba people, they feel like a desical about TV ironi on Sikoeba Shele. They will now be complaining. What are you complaining for? What are you complaining for? Because ohun tí wọ́n ṣe nígbà yẹn is like a coup. Wọ́n gbé síta and within 2 weeks ní àárín àwọn Senate wọ́n ṣe kìíní yẹn kúrúkúrúkúrú láàárín ara wọn. Even the terrestrial news ò gbé because they don't have the information until nígbà tán àgbéwò wọ́n jà láàárín ara wọn lórí ẹ̀. Majority carry the vote wọ́n impose ẹ̀ lera wọn lórí. I realize what's this guy Oshomole and some people were saying they should not go ahead with that anthem. Because there are some lyrics on the anthem that is contradictory to our constitution. Like calling us tribe, like calling our land a native land. It's contradictory. Like telling us that we serve our motherland is contradictory because the present constitution specifically target that we serve our fatherland. And that's the reason in all the ministerial you go to your father state where you have the surname. Real Madrid is leading by 2-0 to 0. Yes, to claim your entitlement. But when you are singing an anthem that is claiming motherland
and your constitution says you claim fatherland, there is a contradiction, and this will create a problem in future. It will create a problem, and that's why people will keep quiet now. When the problem start having, people will be asking some silly questions of how did we get here? How won't you get there? Were you sleeping when the abnormal is being done? So, if we are claiming motherland here, ọmọ àlè á ti pọ̀ jù. Ọmọ àlè á ti pọ̀ jù. And these are colonial anthems that the people sees that is not according to our tradition and culture, and we change to our indigenous anthem. But tí bàbá tó bá wa dá padà, ẹbí wọn iṣẹ́ tí wọ́n ń ṣe, but a ní ìgbàgbọ́ wípé gẹ́gẹ́ bá ọmọ Yorùbá ṣe ń sọ, as other Yorùbá always say that pé Tinubu agbèwà débẹ̀. So we are not arguing. We have 3 years more to go. Whatever he's doing, people crying, ebi pa wá, ebi ò tí ì pa yín, ebi bá pa yín ìkọlẹ̀ máa sọ. We are just trying our best over here to assist people that we can assist through financial trade and all that. So that's what we can do. Don't expect that Nigeria will be okay. If you are talking as if they are doing bad thing, it's as if you yourself, you are new in Yoruba nation. It will not be okay. Nigeria is supposed not to be okay, so it will not be okay. So you shouldn't talk as if they are. You shouldn't blame them. They are there to ruin the system. They are there to ruin the system. Every approach they are taking is ruining the system, and that is the evidence that we tell the people that said Yoruba nation wo ẹjẹ kọmọ wá dé. That is what we tell them that Yoruba nation ló lè ṣe. We don't need to shout and talk now. Ọmọ wa ti débẹ̀, ó ti ṣe ní bẹ̀bẹ̀rẹ̀. So either pampas ló kó sí ìdí fi bẹ̀bẹ̀rẹ̀ or whatever, and you will find out yourself. We are not the one that will tell you. If we are telling you, you will call us a liar. So you should be finding out now. Nígbà tó wé epo ti jump from 160 to 700 naira. So èmi kọ́ ni màá sọ fún ẹ pé Yorùbá nation now you will know pé ó dà pé Yorùbá nation ni o. So you shouldn't be talking about blaming Tinubu and all. Nigeria can never be okay. Let them change the constitution 100 times. It is not the constitution. It is not the constitution that is running itself. The people handling these are set of old men that are in set of courts right from their youth. Now they have succeeded in taking over a national power. And this set of court wọ́n bára wọn jà látọ̀dọ̀ títí tó fi darúgbó bó ṣe wà ẹ́ ní. Wọ́n read their history when they were how they were during the killing themselves with coup upon coup during the military. Are you getting me, Koiki? So this is a moving train. You don't stand in front of a moving train until the moving train crashes. So, and the moving train is on the wrong direction. Don't drag it back to the right direction. Leave it. Let it go and crash. So, these are simple irony for. So, if we have somebody pushing in the House of Assembly for regional system, blah blah blah, àfàdúrà tí wọ́n lẹ́yìn. Àdúrà àdìkan rí ṣe. Because that will make the autonomy more easier for referendum, so there won't be bloodshed. Okay. That doesn't mean we will not. That doesn't mean we will not request Yoruba nation again. But it will make self-determination easier, because it will be there referendum and whatever. But in the present
fraudulent constitution, it's not there. The only way to go to live is by war. Is by war. So if they can successfully change the constitution, make it regional, make a referendum and self-determination in the constitution, it make it easier, and it shows that Nigeria will be a bit lawful. But with this constitution, Nigeria is lawless. And these politicians, they took charge of all these traditional endowed people. Some people that are truthful among them, they were relegated. Some people that are ready to compromise among them, they give them money, they expose them into powers and all that. Now, what ẹsẹ̀ kan dúró sórí yẹn, so they look again wípé àwọn olótú láṣẹ wọ́n wò pé ẹ̀sìn àwọn church àwọn mosque àgbo wọ́n tún wo àwọn tó lè compromise láàrin wọn, wọ́n tún wọ̀ wọ́n láàrin, wọ́n kówó fún wọn, they are using them. That's why you see some church big popular men of God so say are working for these national politicians. They will never tell the church member something you think you should hear. But so that's why some people get it twisted. When you don't want to talk, you don't talk generally. Ẹ̀sìn wa ló ẹ̀sìn kọ́ à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn tẹ gbọ́kànlé nínú ìṣẹ̀ṣe nínú religion the other side, no, they are within politicians. It's few that are not popular and that are disciplined and will not. Ẹ wo fídíò tó jáde lórí ìsí Mountain of Fire and Co. Ẹ bá wo fídíò about èèyàn méjì, yes, don testify how that man tortured the church member ẹni o pastor abẹ́ ẹni o. And it's not tortured, it's not just tortured, ordered police to finish with him, finish his life. And a police that's supposed to be law enforcement of one small rank police from state commissioner and co, èlò ló lè gbé fún wọn that they may just start they get away with the life of somebody tó láṣìírí wọn lọ́wọ́. So Nigeria is beyond that constitution. We need after the constitution there is need of reorientation. Reorientation is not religion, is not wípé you be shocked of ìṣẹ̀ṣe self. It's not all this reorientation. This political set out to completely step down and go. Why up? So that there will be a new set. Ẹ̀rù yẹn ló ń bà wọ́n, ẹ̀rù yẹn ló ń bà wọ́n eléyìí because they knew what they did to their own successor, Awolowo, Nnamdi Azikiwe and Co. What they did to them, they knew, and I hijacked power. They knew what they did. So they are afraid that the younger generation may want to, because of what they call it, repercussion and making no man pay ẹ̀san. They are afraid of ẹ̀san. They are afraid. And so they empower some of their breeds. Wọ́n ti kó akáṣọ fún wọn kó bọ̀ lé wọn lọ́wọ́. They should be killing the younger generation, just killing. And there is no justice. A lot of if you go and play back that EndSARS video. When they were doing candle night. Yes. Koiki, you will cry. Well, for almost 1.5 hours, I listened for almost 1.5 hours. They were naming the names of people that police has killed unjustly, and there is no justice. They keep on naming people for more than 1.5 hours, and that did not sense any sober reflection to Nigerian state or federal government. It was after that they still went ahead
and send military to keep them and legislate. So you see those people, they never parọ́ wà fún. Nítorí ọmọ Yorùbá wà bẹ́ẹ̀ àgbà ọmọ you think Tinubu one person ló lè darí ìlú ni? Ìlú is a government is a system. It's not the person. Nígbà tó ń débẹ̀ ṣe bó sọ, ó ní kó tó ń débẹ̀ náà ti yọ subsidy. Kò sí kan tó lè ṣe sí ó kàn sọ̀rọ̀ lásán pé wọ́n ti yọ subsidy kò tí ní discipline yẹn how to rule. Ó kàn sọ lásán báyìí, wọ́n ìlú dàrú ni ó yọ sí. So you think he is the one doing all what he is doing, what they tell him to do that he does. So Nigeria ò lè dá tó bá wù yín ẹ má support Yorùbá nation. Bẹ́ẹ̀ vóòtì ọmọ bíkọ́mọ Yorùbá ó máa jẹ president látẹ̀lí dọ̀la na ìbò lè pè yín. Thank you, Koiki. Ẹ ṣé gan ni Bishop. Well, that is Bishop Adesina telling us exactly what it is. I'm going to show you some videos now, and these are the crime committed on a daily basis by the Fulani terrorists across Nigeria. I believe this was somewhere in Southeast. Watch this video. Video 10 woy. This is somebody's farm. Mokiba Bawa Dada Keshiro Iyawa Elizabeth. Good evening. Ishokomo Yoruba. Thank you so much. Olamilekan Zobo. Good evening and welcome. Ola Akinyemini. No, going back. Moki Babami Adeke Benson. Wọ́n ní kò sígbà tí Mako ní kú. Yoruba nation is the answer. Mo lọ bẹ́ẹ̀ mo kí ìyá mi Kẹ́mi Bello. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé géèmù yẹn ti tán pátápátá ni àbí báwo? Torí ó dà pé géèmù yẹn ti tán ṣé Real Madrid ló padà win. Mo kí àwọn fámìlì mi. Simple Rahim, good evening and welcome to many of you. Ẹ wo oko tí màálù ń jẹ yìí. Ó dàbí ìgbà tí wọ́n lọ mo kí ìyá mi Abọ́sẹ̀dé Rachel. Ẹ káàbọ̀ sórí ètò ìyá dáadáa. Mo kí gbogbo ọmọ Yorùbá. Good evening to everyone that has joined us. You can also contribute like others have done. We have just entered the first hour of the program. It is +44 74 04405917. Mr. Fab, thank you so much. Gbogbo ẹ̀yin tí ẹ kí wa fọ́jọ́ bí, gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní gift, gbogbo ẹ̀yin tẹ́ ní nìkan tẹ́ máa fún wa ju àdúrà lọ, gbogbo yín pátá ni mo kí láì yọ ẹnìkankan sílẹ̀. Around the world, mo ní gbogbo ọmọ Yorùbá, ẹ wo bí màálù ṣe ń jẹ oko lóko. Ẹ wo bí màálù ṣe ń jẹ oko lóko. Is this the kind of country that we want to continue to stay in? Is this the kind of country that we want to continue to live in denial that Nigeria is no longer working? Ẹ ṣé gan ni ìyá mi Abọ́sẹ̀dé Rachel. And thank you so much for the concern. Gbogbo ọmọ Yorùbá tó wà concerned lẹ́nu is not because of anything. We are concerned because the future is very, very bleak. Mr. Waris Jinadu sọ pé don't mind ẹran Fúlàní màálù 2024 is sweet for now. The diaspora complaining will be patronizing this màálù. Cash cow is question mark. Pé àwa diaspora náà ṣì ń ra màálù yẹn. Ìyẹn la ṣe fi ń fún wọn ní owó tó fi ń ṣe gbogbo jàǹbá tó ń ṣe. The truth is, poverty level is high. Our farmers are struggling. And the reason why they are struggling is because of all this. Let's show you another video. Níbi tí màálù tó wọlé ní àárín ìlú. All these cannot continue. It is no longer visible and we must say enough is enough. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n complain tí à ń sọ fún yín ní gbogbo ìgbà tẹ́ ń sọ pé kò kàn yín. Ó ti kan gbogbo wa báyìí o. Ọmọ Yorùbá nílé lóko. Ó ti kan èmi, ó ti kan ìwọ. And we must speak out. Mo kí bàbá mi Ayọ̀. Mo kí gbogbo àwọn àgbàlagbà, àwọn elders from the all over Yoruba land and across that are truthful pẹ̀lú ọmọ Yorùbá pé ìyà ń jẹ wá lóòótọ́. Kò ń ṣàwọn tí bàbá lẹ́kìtì jẹ́ kó yé mi pé àwọn kan wà Mr. Koiki wọ́n fi restructuring wọ́n fi ń ṣe kíni wọ́n fi ń gbádùn ayé tiwọn while many of us are struggling. Let me say it again and again. Yoruba nation is not fighting anybody. Àwọn tí a fẹ́ fún wọ̀nyí nísìn, look at the GDP. Mo kí àmì lẹ́ǹkan sí mo folúwa kẹ́. Wọ́n ní all those saying rice tí wọ́n gàrí tí wọ́n
fuel. She stop complaining. Let us all sit at home and do something. I am going to give us some statistics. Even though Tinubu no one like his statistics, we have another caller that is coming in, and I'm going to pick that call straight away. And that call, I guess, is coming from somewhere in New York. Ṣé dá sórí ètò nítorí àwa live, mo wà lórí live program. Ṣé dá sórí ètò àbẹ́kọ̀ fẹ́ kí mi lẹ́yìn ọ̀tọ̀ ni. Mo gbọ́ ṣe wà lórí ètò yìí náà dá máa kí ẹ máa dẹ̀ tún. Ó yá ẹ̀gbọ́n sókè ìyá mi ẹ ti wọlé mà. Ilẹ̀ ẹ̀kú ìnáwó ẹ̀kú àṣeyẹ àná. Àwa ni ẹ mọ́ mi. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé ní ọláńlá ìjẹra ìbúbalẹ̀ ọ̀rọ̀. Àmín. Agbára lọ́dọ̀ Ọlọ́run. Àmín. Ẹ kú iṣẹ́ ìlú. Ẹ ní ṣàṣepọ̀wọ́. Àmín Jésù. Ilẹ̀ bàbá mi. Yes, ma'am. Ẹ kú iṣẹ́. Yes, ma'am. Ẹ kú iṣẹ́ gidigidi. Ẹ kú iṣẹ́ ìlú yín. Ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè. Ẹ ṣé Ẹ kú iṣẹ́ àtìrandéran tó ń bọ̀ lẹ́yìn. Tẹ́ ẹ̀ ṣe kalẹ̀ báyìí. Lágbára Ọlọ́run kò ní sórí kò ní rẹ̀ kò ní pẹ́ kò ní jìnnà gbogbo wúlò tó wà lọ́wọ́. Mo gbọ́ kí wọ́n ṣe ń pè kan ní ọ̀dọ̀ bàbá gbàgede. Tó mo ṣe dé ọ̀dọ̀ díẹ̀ sìn. Wọ́n ní wọ́n ń ṣètò pé wọ́n fẹ́ ṣe ríjọ́nà wọ́n fẹ́ yọ àwọn òwe àgbákò ni wọ́n gbélé wọn àwọn sójà lọ́wọ́. All right. Mo tẹ̀ ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn. Mo wá wò wípé ó máa dára kí àrò dáadáa mọ́ra mu. Bóyá ká sì rọra bí wọ́n ṣe sọ yẹn o pé kọ́kọ́ máa ó dàbí wọ́n máa ṣe referendum pé ta ló fẹ́. All right. Okay, ẹ jẹ́ kí torí information ó máa wà distorted. Inten sọ̀rọ̀ lórí ẹ̀ yìí. Arákùnrin kan tó ń pè ní ó ṣì wà lára tá à ń bá bọ̀ níbí báyìí Mr. Akin Fápòhùndà kódà ẹ̀gbọ́n wọn wà lórí live tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí. Wọ́n ní Mr. Fápòhùndà yìí Àbújá ni wọ́n ń gbé. Retired federal civil servant ni wọ́n is also an IT consultant. Àwọn ni wọ́n draft kìíní yẹn gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe draft ẹ̀. Kò ń ṣe pé àwọn House of Assembly ló ṣe. Ṣẹ́rẹ́ àwọn èèyàn tí wọ́n kàn nínú bàbá gbàgede mọ̀ tó sọ nísìn wọ́n lè má gẹ́tì àárín yẹn. Nítorí pé gbogbo èèyàn ti gbé jáde. Ẹ̀rọ náà ni mò ń ṣàlàyé mi ń ṣàlàyé ẹ̀ mọ̀ pé mi níṣẹ́ mi ti lọ etí because write up ń jẹ́ bọ̀tá ló kọ́ níbo ló ti jáde. Ọ̀rọ̀ tá à ń sọ ìkòtẹ́ àwọn senate gan ti disown ẹ̀ wọ́n ní kò sí kankan tó jọ bẹ́ẹ̀ wọ́n ní reps disown the trending draft bill seeking return to regional ọ̀nà àwọn ọmọ kankan nípa ẹ̀. Ó bá tán. Òun ló wà wájú mi 31st of March of May reps disown the trending draft. Wọ́n sọ wọ́n ní lánàá yìí ni wọ́n gbé jáde. Àní ẹni ẹ gbọ́ mi grandma ẹ farabalẹ̀ ẹ fi tẹ gbọ́ tẹ́lẹ̀ yẹn fi sílẹ̀. Ibòmí lẹ wà nísìnyí èmi ṣàlàyé ndémi tó a ṣe wà live tí mo fi ń wọ̀n tó wà lórí screen lélẹ̀ kò sí kankan tó jọ regional government kankan pé wọ́n ń gbé bọ̀ ẹni tó kọ́ aráàlú ni ó wá náà máa lọ mú fẹ́ni tó jẹ́ representative òun ní àdúgbò etí àbí ní state wọn bóyá wọ́n lè gbé yẹ̀ wò kò ń ṣàwọn ọmọ amòfin ló kọ́ ìtàmọ̀fin bá kọ òun la lè máa sọ pé wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí irú tí wọ́n ṣe national anthem yẹn nísìn ìkànnù wọn níbẹ̀ ló propose ẹ̀ wọ́n dẹ̀ gbà wọlé wọ́n dẹ̀ adopt ẹ̀ Tinubu dẹ̀ sign ẹ̀ ìyẹn lọ́ ṣe change ẹ̀ èyí tẹ́ ń sọ yẹn nísìn ó dàbí n ta ti ń sọ bọ̀ náà láti jọ ìtàwọn kan ti ń sọ bọ̀ because restructure wọ́n kọ́ sọ yẹn wọ́n ò ń ṣe náà ṣe eléyìí náà nísìn gbogbo èèyàn tó sọ nísìn àwọn tó kà nísìn wọ́n lọ ta ló kọ́ ni ká kọ́kọ́ béèrè ta ló kọ́ ṣé inú house ni wọ́n ti kọ́ ni. Kò ń ṣe inú house àná òun lọ ti sọ níbí àníkẹ́ forget ní tẹ́tí gbọ́ lọ́hùn ibi ìbá ilé wà nísìn wọ́n náwọn ọ̀nà kankan nípẹ̀ òun lọ ti kọ́ síta ẹ̀ reps wọ́n náwọn ọ̀nà kankan nípẹ̀ torí pé tó bá fọwọ́ sí bí bishop ṣe sọ tẹ́lẹ̀ náà ó níbi tó máa já sí náà but ó lè ní wọ́n mọ̀ pé ìyẹn máa dá nǹkan oríṣiríṣi tó máa mú mùdùmùdùn jáde. So bó ṣe jẹ́ nìyẹn so bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn grandma ẹ ṣé gan ni ma thank you so much. Àmín. Lágbára Ọlọ́run àkókò bọ́rọ̀ gbogbo gbìyànjú bàbá àgbàlagbà bàbá tó ti dàgbà tó ti dògbó gan tó sì wà lórí ìdààmú pé àní òun fẹ́ kíran òun ó bọ́. Lágbára ewu àti bẹ̀rẹ̀ ayé ẹ̀ títí wá débi tó dé yìí tó jẹ́ pé ẹkú tó sun náà nìyẹn Ọlọ́run á bá wa ṣe. Gbogbo àwọn tí wọ́n ń lọ bá pé ikọ̀ ti wà lẹ́yìn ẹ̀ràn wà lọ́wọ́ lágbára Ọlọ́run àtàwọn ọmọ kéékèèké
àtọ́jú tí wọ́n bí tí ò rí mú jẹ́. Lágbára gbogbo àwọn èèyàn lórílẹ̀‐èdè yẹn pẹ̀lú payí keke tí wọ́n wà yìí Ọlọ́run á bá wa dá sí. Àmín àmín. Gbogbo èèyàn mi kan láàárọ̀ yìí ó ní orílẹ̀‐èdè yìí payí keke ó ní ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù kó má gbàgbé òun máa parọ́ fún mi. Ó lẹ́ṣẹ̀ ti pọ̀ jù ẹni náà sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dà sẹ́kù ojúmọ́ ìyá láìsí. àti sọ yẹn bọ̀ láti jẹ́ ọ̀dà wa lóhùn fún ní ọlọ́pàá. Oníyẹn ló gbàgbé yẹn jẹ́. Èmi yẹn láti sọ bọ̀ láti jọ yìí. Tó jẹ́ kó fọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ ní pé kókó òfin òtófin kálukú kan máa ń jẹ́ tó tẹ́ lọ́rùn ní àwọn aṣòfin jẹ́ tí wọ́n gbogbo wọ́n máa ṣe bàlábàlá ní gbogbo ìṣáàlọ̀rọ̀ fún wọn. Mọ̀ pé Ọlọ́run lálágbára tó kù ní gbogbo. Ọlọ́run ànáwó agbára. Ẹ ṣé gan ni grandma, thank you so much. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo wọn náà ló ń gbọ́ ẹ ṣé gan ni. And let me make this clear because Mr. K. Benson, they are testing the microphone. This bill that everybody is working with, it is not a bill. It is written by Mr. Afenifere. Mr. Afenifere, according to what I digged around his own, and this is his website. I hope the website is still functioning. Because I wanted to know who among the Senate or House drafted the Mukiyawa Sherifat Agbabiaka, Mr. Moses Olarinoni. I think Tinubu has got so much to do if he truly loves himself. The part of the military base should be moved down to Lagos and Ibadan in case the Khaki boys attempt for a coup. And I have already said that a very long time ago. Mr. Afenifere, this is the man that wrote that, or this bill that everybody is working with. It's just a draft. He wrote it with the hope that they will work with it. The House of Reps. So when everybody is saying that, oh, they are going to do regional government. No, they are not doing any regional government because it's an ordinary citizen of the Federal Republic of Nigeria that wrote it. It is God, and that is why the House have come out to disown it, that they have nothing to do with it, that it is not anything to do with their own. And let me read that for us quickly. Reps, according to the Punch newspaper, have now disowned the draft bill seeking return to regional government. The House of Representatives has disowned a trending draft bill for discussion seeking a return to the regional government to the regional system of government. So we got to be very careful because information tí àwọn èèyàn kàn carry kò wá confirm. Hello caller. Ẹ káàbọ̀ sórí ètò wa sir. Hello sir. Báwo ni ọgọ́ ìdí? Àlàáfíà ni mo wà. Mr. Ọláolúwa, ẹgbọ́n sókè mọ́ àwa ni ẹ sà. Àwa ni ẹ sà. Ìyàwó àtàwọn ọmọ kọ́ o. Àlàáfíà ni gbogbo wọn wà, àdúgbò fẹ́lẹ́ dùn mọ́ rẹ̀. Ẹ kú iṣẹ́ o. Àwa ni ẹ sà. Ọlọ́run á máa tì í lẹ́yìn o. Àṣẹ ìdùnnú rẹ̀. Ọkùnṣẹ́ takuntakun ẹ̀ ṣe. Àwa ni ẹ sà. Like I said, ẹjọ́ mo fi Ọlọ́run bẹ̀ yẹn má dáwọ́ dúró because ẹ̀yin nìkan ni a ní lórí ilẹ̀ ń sìn. So ti eyín sìn. Àgbọ̀yé sà. Tẹ́ bá ti dáwọ́ dúró kò sógun kankan lórí ilẹ̀ mọ́ nìyẹn. So ti eyín sìn ká ní ogun kankan wájú because ẹjọ́ ta kọ́kọ́ máa bá wọn rò náà là ń rò lọ́wọ́lọ́wọ́ ìka sì máa fi táwọn akadẹ́sẹ̀ máa gbé lẹ́kùtọ̀ ẹ̀kọ́ dé. Because ìjà ló máa ń pẹ́ ta ìjà náà ló sì máa parí ẹ̀ at the end of the day. ká tó wá ṣẹ̀ṣẹ̀ jókòó sọ̀rọ̀ ìjà ló máa gbẹ̀yìn Nàìjíríà ọjà ní Nàìjíríà ọjà yẹn lẹ̀ máa tó tán. Bẹ̀tẹ̀ jẹ́ ká máa tì wọ́n lẹ́yìn lọ ẹ jẹ́ ká máa wò bí wọ́n ṣe ń lọ yìí fúnra ara wọn náà máa kọ́kọ́ fọwọ́ ara wọn fẹ́ra wọn. tó ti ẹyin sí ojú kòkòrò àwọn pípò yìí àwọn kírímínà tí ẹ kóra ọjọ́ sórí political space ní Nàìjíríà yìí ojú kòkòrò wọn anáà máa da Nàìjíríà wò fúnra ara wọn. So ti ẹyin sí ẹwò bí Tinubu àwọn tó bá wọn bàlá wọn àgbẹ̀bẹ̀ linguist because the truth of the matter is this lórí ọ̀rọ̀ bill 10 sọ
bẹ́ẹ̀ ni sà. lórí ọ̀rọ̀ bí ìṣe sọ pé tí wọ́n sọ pé Mr. Monda bẹ́ẹ̀ ni pé ó kọ national assembly you understand. bẹ́ẹ̀ ni. àwọn pípù yìí wọn kì í ṣe ẹran rírọ̀ if a member of national assembly even if a okay ẹni sọ̀rọ̀ dadi kátẹ Mr. Papomunda is not even a member of House of Assembly. He's just an ordinary ordinary citizen. Ẹgbẹ́ òsókè mo gbádùn yín bàbá mi. èyàn kan sọ pé tó wà Nàìjíríà tó lè yí state process yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni Tinubu. Tinubu can write executive bill to the National Assembly. If Tinubu bá tọ́ba ẹgbẹ́ òótọ́ ni Tinubu jẹ́ èèyàn rẹ̀ tó máa kó òun fẹ́ ìran gbà lọ́wọ́. Tinubu can send executive bill to the National Assembly wọn bí aláyẹ anybody dá in both the houses láti máa ṣiṣẹ́ lórí yẹn executive bill from the government and from Tinubu he can draft that one. You understand? Yes, sir. To say this is the decision. I mean, okay, I want Nigerian people to sit down and bring out a new constitution for themselves. Because Nigeria, they come with people how the constitution máa dàbí ẹgbẹ́ Ọlọ́run ló gbé constitution yẹn kalẹ̀. Kẹ́sì àwọn group kan lójúkòó constitution yẹn ni. Bẹ́ẹ̀ni sà. Ní 1999, 1997, 1998, tí ó fẹ́ kọ constitution yẹn. Ṣé àwọn Afẹ́nifẹ́re tàbí àwọn àgbàgbà Yorùbá ṣé wọn ò fi kẹ́tù ṣẹlẹ̀ táìmù yẹn ni? Gbogbo táìmù yẹn nígbà tí wọ́n fẹ́ prepare constitution yẹn nígbà tí wọ́n ti mọ̀ pé Abacha máa kú. Because èmi tí mo sọ̀rọ̀ yìí, I was very close to the vice president that time. You understand? Àgbọ̀yé sà. During the time of Abacha. Alright? Now, nígbà tí wọ́n máa ṣe process in 1999 execution. Wọ́n ti mọ̀ pé Abacha mọ́. But what I'm saying is that I came for her to move on. Abacha gbọ́dọ̀ kú and then Abiola gbọ́dọ̀ kú because lè fi kán lẹ̀ gbọ́dọ̀ méjì. You have to kill two of them. Two of them died. They kill Abiola and they kill Abacha as well. You understand? Yeah. They kill two of them. Now, ta ló kàn tó yẹ kó jẹ head of state in Nigeria? General Diya. What they do? Wọ́n mẹ́tò pé gbogbo àwọn officers tó wà àwọn senior officers tó jẹ́ Yorùbá ní táìmù yẹn wọ́n parọ́ kúùpù mú wọn. Ṣé Yorùbá ṣe kúùpù rẹ̀ kọ́ Yorùbá báwọn dìtẹ̀ kúùpù rí Nàìjíríà lápò ìyàgbá? Ṣé Yorùbá ṣe kúùpù rí? Àgbọ̀yé bàbá. And that is why nígbà tí wọ́n sọ̀rọ̀ kúùpù yẹn ti ṣe Ìjẹ̀rà níyàwó sẹ́kùtù fẹ́ Abacha. Nígbà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ mítì yẹn tẹ́sí mítì yẹn Ìjẹ̀rà níyà fún Abacha wọ́n o. Torí ìgbà tí wọ́n ṣe mítì yẹn kọ́rọ̀ yẹn tó di kó dé lẹ́bù yẹn nǹkan méjì náà ṣe mítì yẹn lé lórí. Ṣé pé nígbà tí wọ́n pe ògbó mítì yẹn wọ́n ṣe mítì corruptions àti ìjọba máa hand over. Tí wọ́n táwọn agbẹ́kọ́lẹ̀ tó máa lọ tó máa hand over fáwọn àwọn gbé. Náà kí ló tẹ̀lé jọ yẹn gbogbo àwọn Haúsá pẹ̀lú àwọn yìí bùrákàdédè náà ṣe fún Abacha pé kó kárí ọ̀ lórí ọ̀rọ̀ hand over. Bẹ̀ẹ́ni yàtọ̀ ọ̀rọ̀ kan fún òun jọ yẹn o tó bá di sọ́sọ́sọ́ de òun á bọ́ aṣọ tòun lẹ̀. Kí má sọ̀rọ̀ ọ̀rọ̀ títí. Ìgbà yẹn ni ìjà ti bẹ̀rẹ̀ láàrin Abacha àti Diya. Wọ́n lè make sure nígbà tí Abacha ti ń pa Abacha àti Abacha kú àwọn Haúsá make sure pé gbogbo Yorùbá tó jẹ́ ọ̀gá tó lè rọ́pò lẹ́yìn Abacha wọ́n make sure pé wọ́n parọ́ kúkú mọ́ wọn. General Adisa, General Ọlárẹ̀wájú, General Diya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pa ọmọ wọn. Irú bàbá ńlá náà ni. For example, níjọ́ tí ẹ lọ sílé Ìgbòho, níjọ́ táwọn wèrè yìí táwọn gírígìrà yìí lọ sílé Ìgbòho. Nígbà tí ẹ débẹ̀, ẹbí ẹ wọ́n sọ wá ní àwọn ọ̀gbọ́n tó pọ̀ tí ẹ ní Ìgbòho kò sí lé. Ṣé Ìgbòho kò ìbọn sílé ni? You understand? Àgbọ̀yé sà. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, irú ìwà ń tẹ̀gbẹ́ náà ṣe parọ́ yẹn náà mọ̀ ọwọ́ ni. So, bẹ́ẹ̀ ni pé Yorùbá tí Tinubu bá lọ́pọ̀ nífẹ̀ẹ́ Yorùbá. Kó ráìtì kó máa gbọ́ bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ kó máa kájọ bí àwọn síbi kankan kó máa parọ́ fẹ́ẹ́ bọ́ọ̀dì. Kó kó executive bill sí National Assembly. Ọ̀rá ìkọ̀ ẹ̀ jókòó
ká gbé àwọn èèyàn jókòó pé báyà àwọn èèyàn máa dìbò pé ká gbé àwọn èèyàn tó fẹ́ sí òfin tuntun Nàìjíríà. Àdá ní sọ̀rọ̀ fún ẹ̀fọ́ fún ọ̀gá fún ìjókòó fọ́sọ̀pọ̀ wà bẹ̀ lọ́wọ́ ara wọn yes or no ṣé ẹ fẹ́ gbé papọ̀ wà bẹ́ẹ̀ gbé papọ̀ tẹ́lá tó sọ pé ẹ fẹ́ gbé papọ̀ ẹ bring new constitutions within the next 6 months. You understand? And these constitutions ti kó máa kọ́ sí lọ́sẹ̀ náà they go pay this law tí àwọn èèyàn fẹ́ lọ jókòó tí wọ́n fẹ́ lọ ṣe yìí is not going to be subject to the National Assembly approval. Kò dẹ̀ ní wá sọ́dọ̀ tèmi náà mọ́. In fact, tó bá máa wá sọ́dọ̀ mi signature lásán ni the only thing tó máa wà ní pé yes or no. Ẹ̀yin Nàìjíríà ṣe ní constitution lẹ́fẹ̀ẹ́ ni àbí old water ń lò lọ́wọ́ yìí. Yes or no. Kí ni ó dé tí àwọn pípọ̀ yìí fi ṣe bí ẹgbẹ́ kìíní kan wá dé kúkú all this type of thing. Láàpọ̀ ẹgbẹ́ ìjà ló máa fẹ́ ta Nàìjíríà ọjà máa tó tán. Ọjà máa tó tán. Kábíyèsí ẹ̀. Because ìjọba yóò bá ní tó bí yóò bá ra tó tán ni because àwọn people yóò ready. If you see the body language of Ọbásanjọ́, àwọn ọba nílẹ̀ Yorùbá ni mò ń sọ kò sí tó kàn mí pa àwọn wèrè yòókù ọ̀rọ̀ bí ọ̀dọ́ ti fi lè fi sọ o. If you see the political leader nílẹ̀ Yorùbá, àwọn ọba àtàwọn ẹlẹ́sìn, you understand? Ọdún torí ẹsẹ̀ mẹ́ta ni problem Nàìjíríà dúró lé lórí. Nigeria problem stand on a tripod. Ẹsẹ̀ mẹ́ta ló dẹ̀ ní. Ẹsẹ̀ àkọ́kọ́ ni àwọn ọmọ. Ẹsẹ̀ kejì ni àwọn politicians. Ẹsẹ̀ kẹta ni àwọn kílẹ̀ pé wọ́n àwọn ẹlẹ́sìn. Àwọn ẹlẹ́sìn yẹn ló wá lé because àwọn ẹlẹ́sìn yẹn ló máa yan àwọn ẹsẹ̀ méjì yòókù. So therefore religion is the number one problem of Yoruba land in Nigeria. And that is why kọ́nà fún wa ní Yorùbá nation gbà tá a bá ti gba Yorùbá nation a ní láti díjú there is going to be a radical reform lórí àwọn ọba àti àwọn ẹlẹ́sìn tá a bá mọ̀ pé àní wọ́ọ̀sì ju Nàìjíríà tàbí bẹ́ẹ̀ kúrò lọ. That's a fact. That's a fact. There must be radical reform because tá a bá gba Yorùbá nation is going to be a republic. Tó pé òun kálukú ló máa fọwọ́ sí pé abẹ́ gbogbo wa la máa jọ sọ pé iye àwọn tá a máa rìn rí. So then we need to see that láti sọ̀rọ̀ lórí àwọn ọba àti àwọn ẹlẹ́sìn àti ẹ̀sìn méjèèjì most especially Christian and Muslim. You understand? Because the truth of the matter is this níbi ìlú tí Christian àti Muslim and Christian. Ìlú tí àwọn méjèèjì bá ti fẹsẹ̀ múlẹ̀ 50-50 àwọn èèyàn ọbẹ̀ máa pọ̀ ní pẹ́ẹ́rì tí wọ́n fi kú. That's a fact because if you look at Nigeria now look at the religions. Ẹ jẹ́ ká bára sọ fọ̀rọ̀ because we don't like Irọ́. Now if you look at the value that Islamic passed to Yoruba people and the value that the Christian passed to Yoruba people. Koiki, can you proud of that? Sáwọn ẹlẹ́sìn yìí gbọ̀ngàn ní fún àwọn bàbá ẹlẹ́sìn gbọ̀ngàn tó ní ìjẹ̀sìn gbọ̀ngàn can they proud of that? Fálù yẹn náà lẹ́nu pàṣẹ sí ilé ẹjọ́ wọ́n àwọn kílẹ̀ orúkọ ẹ̀ àwọn Tinubu àwọn ọba gbogbo àwọn ọba yẹn values àwọn náà náà pàṣẹ value sórí àwọn ọba yẹn náà pàṣẹ value sórí àwọn politicians yẹn. Look at us. Yoruba naturally we are born to be brilliant at this. Ọjọ́ Nàìjíríà ṣé ìgbésí ayé láwa nìkan ni ṣé ìgbà Yorùbá wáyé ṣé àwa wáyé láti wá sí Nàìjíríà kúrì. Ilẹ̀ wa Nàìjíríà Yorùbá land Ọ̀yọ́ state alone ó tóbi ju gbogbo ìkúfẹ́lẹ̀ ti gbogbo ilẹ̀ Yíbò ni. Alright? Àtúntò ìwà wa gbogbo nǹkan tá a ní. Wọ́n á pọ̀ epo wa, wọ́n á pọ̀ góòdì wa, wọ́n á fa gbogbo nǹkan tá a ní gas wa everything. Ètò wa wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ ni manpower, man and woman. Like me and you Koiki tó bá bọ́ tá ń sè tó bọ́ tá ń bẹ̀rẹ̀ ń sè nígbà táyà tó bá máa fi rìn wà á rí àwọn Yorùbá ẹni tó bá máa pàdé Nàìjíríà mẹ́wàá mẹ́jọ nù wọn ló máa jẹ́ Yorùbá tí wọ́n jẹ́ tó lọ́ọ́ forí fásẹ́ fún Nàìjíríà yẹn. Ní Nàìjíríà làwọn wá ní káwọn Yorùbá ronú kẹ́kẹ́ ká gbalẹ̀ wọn. Please we can do better than this.
Eshegoni, thank you so much. Eshegoni bàbá mi, ó tó jẹ́ mẹ́ta, Eshegoni, thank you so much. Mo kí bàbá mi tó pè tán, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá mi tó ní happy birthday money. Àwọn náà sọ pé àwọn náà máa dá sọ̀rọ̀ contribution with a super chat. You will celebrate more years with peace of mind. Happy new month as well, and thank you for the hard work. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Wọ́n ní brother mi Oyèkánmi Julius Fápọ̀hùndà. Wọ́n ní brother Akin Fápọ̀hùndà is a former adviser to the IBB government. Okay, so he's just ordinary citizen, but well established in the Nigeria of today. He was a former adviser. Shegoni for giving us that update, because somebody also put out something. We find him, thank you so much. The number to the studio is already pinned down. In case you want to call into the program, you have the right to do. Mr. Adeki Benson already said, Akin Fápọ̀hùndà is gangs of the Fashola and Co. Is the one that wrote this bill that everybody is running with right now. Bill Tenri, he wrote it. He is not a member of House of Assembly. Neither is he, thank you so much, Ifeanyi Moliaye. Neither is he a member of the Senate present today. Mr. Waris Jinodune, the Constitution in what language? No bill for the foreign language or English. Mokiba Bami Ola, Mr. Olaoluwa tí wọ́n pè tán nísìn. Okay, ẹja lọ sọ́dọ̀ bàbá wa Kẹ́hìndé, àwọn náà ti pè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa tí a jọ ń ṣètò yìí. Ọlámilékan Zobo ní Nigeria is no more working and he can never work again. The only solution is to divide the country. Okay, ó dà ń pé 9 yẹn kàn ring mi bẹ́ẹ̀ wá pè padà because bí agbáfẹ́ ń pè lẹ́ǹkan Mr. Ọláolúwa wà lórí ètò. Mo máa kí gbogbo ẹ̀yin grandma, so mo bẹ̀ wá. When people are saying that, oh, there is now going to be a regional government, this for me is also a kind of a distraction, because number one, àti mọ̀ nísìn pé Mr. Fápọ̀hùndà tá à ń sọ yìí, brother wọn wà lórí life wọn gbọ́ mi lọ́wọ́ báyìí, wọ́n ní Mr. Fápọ̀hùndà fúnra rẹ̀ Àbújá ló ń gbé. Àwọn lọ́kọ́ is a tọ́bẹ̀dẹ̀ sọ pé nǹkan propose èmi máa ń like ẹ jẹ́ ká lọ wo English dictionary. So let's first look at the English dictionary of proposal. A plan or suggestion. Wọ́n kàn suggest ní gbogbo ẹni tẹ́ bá ṣe marriage ẹ̀ ń propose náà kẹ́ tó ṣe ìyàwó yẹn ni. So arákùnrin tí à ń pè ní Mr. Fápọ̀hùndà yìí àpòwọ́n síkú àpòwọ́n fàìsàn. I don't know him and I don't have any reason to know him. But he wrote something and everybody has taken it as if that, oh, gbogbo wọn ti gbà nínú house. Àwọn house dẹ̀ ti jáde nísìn, wọ́n láwọn ọmọ kankan nípẹ̀. Ẹ ṣé gan ni Mr. Moses, wọ́n ní it is true talk and God will bless that our dearest brother for the words of wisdom. Mr. Gbenga Kọ́láwọlé mo kí ẹ. Àròlé Odùduwà ó ní exactly. So he's just an ordinary citizen. Ṣèbí ariwo yẹn làwọn tí wọ́n ti ń pabọ̀ láti joy. And I just want us to see his face, even though I have now been told by even the brother, ẹ̀gbọ́n wọn wà lórí life, wọ́n mọ̀ mí báyìí. Àwọn lọ́jẹ́ kí n mọ̀ pé Àbújá ni bàbá yìí wà. Mr. Gbenga Kọ́láwọlé ní, what is the way forward now for Yoruba self-determination? Nigeria is gone. The way forward is to first prepare the minds of our people that we got to exit. And let me show you that Bashir Ahmed, ẹ̀rántí Bashir tó ṣiṣẹ́ fún Buhari sí bàbá olórí burúkú Ahmed Bashir, ṣé Ahmed ló ń jáde? He wrote something on his Twitter handle today. How's it? BASIR. All right, I can't find the number. Màá wá jáde nísìnyí. Ẹ jẹ́ ká fìyàn sílẹ̀. Let's bring something in first while I look for that. So I want us to look at this video I'm gonna play now. I'm gonna play video in this thing, and I want to put so many things surrounding that video. There's a poverty currently in the land, and a lot of our people are crying out. I'm gonna mute my mic. Ẹ jẹ́ ká jọ gbọ́ video yìí. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa. Mr. Michael Awẹ́ ó tójọ́ mẹ́ta ẹ káàbọ̀ sórí ètò wa sà. Ẹ wọ́n ní happy birthday in arrears kì á ti ṣe lánàá. Àná ni mo ṣe birthday mi, and happy new month. Mo kí iná sà ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo àwọn èèyàn wa, ọmọ Yorùbá ò bára wọn jà, ọ̀rọ̀ lè má yẹra wa ni, ẹ lè argue pẹ̀lú mi, but ẹ má sọ fún wa pé Nàìjíríà máa work. Ẹ gbọ́dọ̀ sọ kí lẹ́yìn rí tẹ́ fi sọ pé máa work àti pé kí ni Nàìjíríà gangan.
mo kí Bishop Adesina lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti pè wọlé aago kan náà lájọ ń lò pẹ̀lú ẹ̀yin tẹ́ wà nílé owó epo Nàìjíríà nìyẹn 2022 even though pé Tinubu ní ṣé na data we go chop or statistics okay ṣé Basil ló ń jẹ́ kí ló dé tí mo wá rí lẹ́ẹ̀kan bí ṣe spell ẹ̀ náà nìyẹn BASIR so I'm not sure why his name is not coming up. So I don't know why his name is not coming up. But I'm not worried. Ó wà lórí Twitter. Ahmed Basil. Alright, let's do some. Show me no call it. I'm a nísìnyí mọ̀ bọ̀. Google máa gbé jáde fún mi nísìnyí. Google máa gbé jáde. Àfi tí bá get orúkọ yẹn dáadáa in terms of the spelling. He worked with Buhari. Àwọn ọmọ Buhari ni ọmọ sí bàbá. Ó ní Buhari ti prepare not for the breakup of Nigeria. Àwa alákọ̀ọ́sí, àwa ó dà ń pòun lélẹ̀ Instagram ẹ̀ lélẹ̀. Bashir. Okay, ó dà ń pè mí ti rí Instagram ẹ̀. Kọ́ọ̀ kan fẹ́ wọlé, ẹ jẹ́ ká lọ gba kọ́ọ̀lù yẹn wọlé náà. Ká jẹ́ kí kọ́là yẹn pè wọlé. Okay, lọ́dẹ̀ tí mo rọ̀ lẹ́tọ̀ ń pè. No. All right. Wọ́n ní memory fóònù ló busy òun kò ń jẹ́ kí n máa rẹ̀ tó ń pè. All right. Ajé pẹ̀lú yẹn mọ́ bọ̀. Bashir Ahmed òun náà lélẹ̀ bọ̀bọ̀ tí mo wá ìgangan lélẹ̀. Mo ti rójú ẹ̀ nísinsìnyí mo ti rí spelling orúkọ dáadáa. So ẹ jẹ́ ká lọ wá jáde nísìnyí. So okay, spelling yẹn kó ní h láàrin méjì ẹ jẹ́ kí n lọ wọ ẹni tó pè tán nísìn kálẹ̀ okay ẹ jẹ́ n pè ẹni tó pè yìí ẹ jẹ́ n pè wọ́n láti ibì kan bá ti ń pè wá so mo ti rẹ́ni tí mo wá ẹ káàbọ̀ sórí ètò wa alàgbà tó ń pè wá ẹ bá gbóhùn sókè sà ẹ kálẹ̀ a máa sọ̀rọ̀ nípa arákùnrin Bashir yìí pẹ̀lú kankan tó post láìpẹ́ but ẹ jẹ́ ká fọ́kùn jẹ́ kí kọ́lá wa tó sọ̀rọ̀ ẹ gbóhùn sókè sà. Ọ̀rọ̀ nípa antifaconda nípa nọ́mbà ibi tí wọ́n fẹ́ kẹ́gbẹ́ direct fúnra yẹn tẹ̀síwájú ọ̀rọ̀ o lè sẹ́ndì nọ́mbà yẹn wọ́ sórí. Tẹ bá fún mi nọ́mbà yẹn is not the issue. Mi ò fẹ́ sẹ́ndì nọ́mbà yẹn sórí. No. That's fine. We are not finding anything from him. Àwọn lọ́kọ́ òun ṣe pé à ń ṣe mama dispute yẹn and I will tell you. Mo mọ̀ pé bí mo ti rí fọ́tò wọn tẹ̀gbẹ́ jáde. Ọ̀rọ̀ fọ́tò wọn tẹ̀ kọ́ ni mo sọ ní. Okay, ẹ lè fún mi nọ́mbà yẹn yeah definitely we can reach out to a lè reach out sí wọn bàbá wa náà lọ jẹ́ nítorí pé inú Sahara Reporter ni mo ti rí pé àwọn ọlọ́kọ́ òun lélẹ̀ ẹbá omi òtítẹ́ ń gbọ́ nínú ilé yẹn every ethnic nationality and people in Nigeria. Bàbá gbàgede sí láàrin di 2 to 3 hours síbí wa. But ẹni tó kọ́ yìí nísìnyí kò sí nínú house it's just a draft. So now ìyẹn làwọn senator yẹn ṣe ń disown ẹ pé kò sí kankan tó kàn án pẹ̀lú ẹni tó kọ́ yìí ó kọ̀ kọ́ bí ordinary citizen ni. Ẹ ti understand nísìnyí but it seems that báwọn èèyàn ṣe ń gbé bígbà tó yẹ pé ọ̀rọ̀ yẹn ti wà nínú house tó ń dé pẹ̀lú irọ́ dẹ̀ nìyẹn ìyẹn lèmi buttress I am not interested in intelligence ti sọ lórí program tí wọ́n tẹ́mi sọ ni pé Dr. Akínfàpọ̀hùndà ló kọ kíní yẹn síta he is not a member of the house he is not a senator he is just an ordinary citizen ìtọ́dẹ̀ ń sọ yẹn òun ni àwọn èèyàn ti ń sọ láti ayébáyé pé all restructure Nàìjíríà but ọkọ̀ ẹ bá wa mute tẹ́ ń gbọ́ nínú lẹ́yìn dádì ẹ bá wa mute yẹn mọ́lẹ̀ so n ta kọ̀ ṣe ìbáyé lè ṣiṣẹ́ nọ́mbà wọn sí mi so bí awọ́ lè fẹ́ bá wa sọ̀rọ̀ méjì mẹ́ta tí mo lè láǹfààní àti pè wọ́n so ẹ send nọ́mbà yẹn sí mi ẹ tún gbọ́ra yín nínú ilé tẹ́ bá ń pè wọ́n ẹ bá wa máa mute mọ́lẹ̀ so that is what I'm just talking about so à ń bọ̀ lọ́dọ̀ Bashir ọ̀rọ̀ tó sọ ní 6 hours ago ní bíbá mo máa farabalẹ̀ ká fún gbogbo yín ó ní Buhari ti prepare àwọn north láti pín kúrò látara Nàìjíríà Mr. Taiwo Samuel wọ́n ní longest time my brother àwa wà níbi táwa kúrò níbi táwa bẹ́ẹ̀ ilẹ̀ lọ káàkiri tẹ̀tí ọ̀zù lọ. Mr. Simple Rhyme, God bless Mr. Koiki. Preparation, emphasis, many still don't understand what Nigeria means.
wọ́n mọ̀ tí Nàìjíríà mi wọ́n kàn parọ́ ni. Ó tójọ́ mẹ́ta brother mi Lukman Ọláìdé Mr. Kunle Adékúnlé wọ́n ní Yorùbá nation is a solution. Ó dà pé Real Madrid ló gba ife o wọ́n ti na ẹ jẹ́ ká gbé cup tó ń bọ̀ yìí wọ́n ti pè tẹ́lẹ̀ náà. Ó yá ẹ bá gbóhùn sókè bàbá wa Kẹ́hìndé Sàlámì ẹ káalẹ́ sà ẹ káàbọ̀ sà. Ẹ káalẹ́ pé tó sà. Èmi ni ẹ sà. A kú ọjọ́ ìdánwò rere. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ ṣe bẹ́ẹ̀ ni. Èmi yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àmì Jésù Kristi Inshallah. Àmì Jésù. Àmì. Nínú àmì fẹ́ sọ̀rọ̀ lérí gbogbo tí àwọn èèyàn sọ ni. Ẹ bá gbọ́n sókè. Àwọn tí wọ́n sọ̀rọ̀ látòlì Ọlọ́run ẹ̀ jẹ́ kí gbogbo aká sọ̀rọ̀ náà. Àmì Jésù. Ọ̀rọ̀ gidi náà ni gbogbo wọn sọ. Ẹnu kankan tẹ́lẹ̀ fẹ́ sọ lérí ọ̀rọ̀ ilẹ̀ wa orílẹ̀-èdè Yorùbá. Ní wípé Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́ o. Ọlọ́ọ̀bá gbọ́ láyéláyé kò sí ẹni náà tó lè rí Nàìjíríà tó ṣe mọ́. Tó ṣe pé kì í ṣe mi nìkan ni mo máa ń sọ gbogbo àná lájọ máa ń sọ. Torí wípé kódà kò sírò nǹkan tá a lè dánwò tó kò sírò nǹkan tá a lè bá àwọn bàbá yìí sọ wàhálà wọn lè yí padà. Wọ́n á lè gbọ́ láyé torí ó ní àwọn kankan tó wà nídìí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yẹn tí wọ́n fi fẹ́ ṣe kankan tí wọ́n fi dá wa lóhùn. Ní kankan wádìí rẹ̀. Ṣùgbọ́n ètò wa wà nídìí rẹ̀ yẹn àgọ́ ọmọ Yorùbá àwa náà la máa túká mọ́ wọn lọ́wọ́. Àwa la máa túká. Torí wípé ìdí tí mo fi ní àwa la máa túká ni wípé ká má jókòó tẹ̀tẹ̀rẹ̀ o ká má sọ wípé bákan tí máa sọ̀rọ̀ lọ títí náà nẹ̀. Because tẹ́ ẹ ní ìjà tá ń jà yìí lásìkò nígbà tí Buhari ẹ wò bá a ti take action tó but lásìkò tó ti wá tó wá jẹ́ wípé ẹni tá à ń pè ní bàbá tiwa tí ò jẹ́ ẹ̀sìn kankan lé lérí àsìkò yìí gangan làwa ìran Yorùbá la gbọ́dọ̀ tó gbégbèsè ju ìgbà tí Buhari yẹn lọ. À ń gbọ́ yín sàn. Àsìkò yẹn tí wa tó wà bẹ́ẹ̀ yìí la gbọ́dọ̀ gbégbèsè gidi ju ìgbà tí Buhari yẹn lọ. Ìtẹ́mi retí láti jọ ìlú pé bọ́yá rálì lè tó máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí bọ̀ tẹ̀ mi ò rí kankan tó jẹ mọ́ báyẹn. Torí wípé àwa sẹ́rí ẹlẹ́jẹ̀ bá ọ̀nà ìjẹ bàbá sẹ́rí ìdí ẹ̀fẹ́ sọlẹ̀ Yorùbá dà ọlọ́ọ̀bá ń gbọ́ yóò lè ju ilẹ̀ Haúsá lọ. Yóò lè ju ilẹ̀ Haúsá lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé wọ́n sà ń di àwọn Fúlàní yẹn wá kí wọ́n jẹ mọ́jẹ ká jẹ ìlú kankan dábàbà. Àwọn aláwọ̀ funfun ọ̀dọ́ yìí yẹn wọ́n mọ̀ sí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀. Àjọmọ wọn ni. tó àlẹ́ máa bá bùkán báyìí lọ nà. kò sí àlẹ́ máa bá gbogbo rádaràdà báyìí lọ nílẹ̀ Yorùbá ó kẹ́nà ní ìṣẹ̀ṣẹ̀ irú ìgbésí ayé tá a máa gbé lọ nìyẹn. èyí náà kò jẹ́ ẹ̀sìn náà ọ̀sọ́ náà kò sí ọ̀nà àwọn arábíbá yóò ṣe gángan kò yẹ ká máa wò wọ́n rán lọ báyìí náà. kìí sáwà nìkan la fẹ́ kó nínú ìlú yẹn ẹ wo àwọn ẹnìkejì wa nísìnyí ayípo yẹn nísìnyí ẹ jẹ́ bàbá sẹ́rí ọ̀rọ̀ pé téèyàn bá fẹ́ gbòmìnira téèyàn bá fẹ́ gba òmìnira èèyàn kankan tó tójú kan náà kéèyàn kàn máa tójọ́ ẹ méjì kí n parọ́ tẹ̀yẹ jẹ ẹ jẹ́ ká àwọn ará bíbá iṣẹ́ rẹ̀ mi máa sọ kankan mọ̀ máa ń pè sórí program àwọn èèyàn dáadáa mọ̀ dẹ̀ máa sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń bú àwọn Ìgbò òpònú níyé kódà wọ́n sẹ́rí èèyàn sọ pé wọ́n gbé jù wá lọ o sẹ́rí ẹni tí wọ́n gba òmìnira wà láì báwọn ará bíbá yìí ṣe é ṣe báwọn tí máa ṣe ti wọn nù ẹni tó fẹ́ gba rẹ̀ lẹ́ǹkó nínú oko ẹrú. kí ló dé nígbà tó ti iye tó yẹ kẹ́ ẹ ṣe fún wa ẹ̀ ṣe jẹ́ tó ń ṣe pé inú ibi náà gbé ní orílẹ̀-èdè kan àti ṣe orílẹ̀-èdè kan àti ṣe kankan náà. àwọn kan ní wá kó wa papọ̀ ìgbà tí a sì dá
wọ́n tún fi déètì sí wípé tọ́ba tó tàbá yìí o tí ọba tẹ́yìn lọ́rùn mọ́ láti gbé papọ̀ mọ́ ó kálukọ̀ náà lọ́dọ̀ rẹ̀ tẹ́rì sí wa. ẹ̀rí sí wa. ó ké náà ní ìṣe yìí níta afẹ́kẹ́ ẹsẹ̀ ẹ̀ṣẹ̀ kẹ́kẹ́ bẹ́ẹ̀ a kàn pariwo ní. ẹ̀ẹ́dá wa ló tó a ní àníjà náà àṣẹ náà ẹ̀rí wà wípé tá a bá là àṣẹ náà nù kí ló wá dé tẹ́ẹ̀fì wá fẹ́ mọ gbógun jù wá. ẹ̀rí wà tó kàn bàbá kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ gidi gbogbo ẹ̀rí yẹn wípé tó bá tó ìgbà bá yóò tẹ́ẹ̀bà fẹ́ ṣe papọ̀ mọ́ tó ẹni túká irú gbogbo àwọn ẹ̀rí yẹn jẹ́ lọ bá wa àtẹ̀jẹ̀ kalẹ̀ sáwọn àjọ àgbáyé jẹ́ bá wa èmi náà pé wọ́n ti àtẹ̀jẹ̀ gbọ́ kí wọ́n tó bá wa gbìyànjú kí wọ́n lọ rí wọn fún ogun kan yẹn gé àti fẹ́ lọ. tó ìgbésẹ̀ táwa náà bá mọ̀ bá a lè gbé ẹ̀dá pẹ̀ ẹ̀jẹ̀ ká lè máa gbé ẹ̀jẹ̀ ká ró jáde ẹ bá báwọn bàbá wa gbọ́ pọfẹsọ bá jáde tó sọ̀rọ̀ bàbá mi ti Sunday pé bá a bá sọ̀rọ̀ torí àmọ̀gbẹ́ táwọn yẹn bá sọ̀rọ̀ ẹ ti máa bá a sọ fún àwọn ọmọ Yorùbá àti wọn máa jí rálẹ̀ gidi. àwọn onígbọ̀n tá a fi jà ṣùgbọ́n ẹni tó bá dojú kan kọ wá ìbọwọ́ rẹ̀ làwọn náà gbà táwa náà fi ṣe lọ́sẹ̀. tó ẹ sì bá a sọ fún gbogbo àwọn jẹ́wọ́ àdàkúlé káàkiri àwọn Fúlàní ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ gidi bẹ́ẹ̀ àbá mi ká máa lé àwọn Fúlàní ká máa lé wọn nílé kúlé láti wákàtí ọ̀wọ̀ yìí lọ kẹsẹ̀ wọn máa balẹ̀ níbi kankan ní gbogbo ilẹ̀ Yorùbá. ẹni tó bá wa sọ pé kí ló dé tá a fi ń lé wọn àwa abílẹ̀ rẹ̀ wù pé ṣé kí wọ́n máa pa wá ni tájọ jẹ́ rí nínú gbogbo wọn ṣé kí wọ́n máa pa wá ni à ń gbé nǹkan wọ́n fi màálù jẹ sáwọn àdẹ́rù rẹ̀ wò nílùú wọn. ọ̀dọ́ ọmọ Yorùbá mélòó kí wọ́n ti mú nílẹ̀ Haúsá wípé ọwá jìyàn gbé o tàbí ó kó nǹkan ó kó ọlọ́ọ̀bá ogbó Haúsá Fúlàní jẹ́ nílẹ̀ Haúsá ó dẹ̀ mélòó. àbọ̀jọ́ ọmọ Yorùbá náà ò jẹ́ mú ilẹ̀ Haúsá gbé bóyá tẹ́rọ́rìsì ni wọ́n Boko Haram jẹ́ kó àwọn tẹ́rọ́rìsì jẹ́ wá kó ọmọ Yorùbá mọ́ tó ṣẹlẹ̀ rí. àwọn tí wọ́n máa gbàgbàkúgbà láàyè ẹ jẹ́ ká ṣe pàdé pé ṣébi a máa ní olórí àwọn Yorùbá nation ní stéètì kọ̀ọ̀kan káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ó wà l'Ọ́ṣun ó wà ní Ìbàdàn ó wà ní Èkìtì ó wà lórí Ọ̀yọ́ ó wà Ìbàdàn ó wà ní Ògùn stéètì mọ́ra wọn ẹ bá wa mọ bẹ́ẹ̀ ni bá wa ṣe ìpàdé méjì pẹ̀lú wọn. bàbá mi àwa náà lè dáwó a máa lọ gba license káwọn ọba tí wọ́n bá wa tọwọ́ gbọ̀wé kí wọ́n sàn rẹ̀ ọba tí wọ́n bá wà láwọn olè sàn rẹ̀ lábẹ́ àmọ́ òwe yẹ alábọ̀dé gidi gẹ́gẹ́ ní wájú ọgbẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá a lè dáwó táwa náà máa ra bí àwọn mọ́tò bíkọ̀ọ̀bù kéékèèké tá a gbé báwọn tí wọ́n máa ń sọ gbogbo káàkiri gbogbo stéètì kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá ló ní abúlé káàkiri náà àwọn olórí jẹ́jẹ́ wà stéètì kọ̀ọ̀kan gbogbo lẹ̀ Yorùbá kì í sàn nìkan náà ní à ń ṣe tó gbogbo àwọn jẹ́wà stéètì kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá gbogbo náà ni wọ́n máa abúlé káàkiri tó bá ṣe pé tìyẹn ni tírú rẹ̀ bá ṣẹlẹ̀ tán èmi gan lè wálé èmi máa wá abúlé kiri kọfẹ́ sábúlé tèmi ọ̀bẹ mọ̀tẹ́ ní gbogbo lẹ̀ Yorùbá because èmi ń dàgbà ṣoko dáadáa nígbà tá a fi máa ń ṣe spọ́ọ̀tì káàkiri gbogbo lẹ̀ Yorùbá làwọn máa ń ṣe spọ́ọ̀tì lọ tó èmi máa wọ epo tí mo bá ń dáwọ àwọn bí àwọn abúlé àwọn oríko káàkiri ọmọ bá ìyàwó yẹn lẹ́nu gan. ẹ ṣe gan bàbá wa. tá a bá lè gbé ìgbésẹ̀ yẹn ká yan àwọn elétò ààbò káàkiri gbogbo ilẹ̀ Yorùbá káàkiri kéfò gan kó máa yàn lábúlé a máa olórí a máa jáde àwọn ará abúlé á yan olórí láàrin wọn á sì bá wọn ṣe pàdé tó á yan àwọn tí tó ṣe wípé ọmọ ajé àwọn ọlọ́dẹ náà lábúlé yẹn káàkiri tó a máa ní WhatsApp group pẹ̀lú wọ́n máa ní WhatsApp group tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní abúlé kan tàbí tó ṣẹlẹ̀ nínú stéètì kan tó inú WhatsApp group yẹn ni wọ́n ti sáré bára wọn sọ̀rọ̀ wọ́n ti sáré lọ pàdé bẹ́ẹ̀ tó eléyìí tá a bá ní gbégbèsè yẹn ẹni tó sọ pé kí ló dé
gbogbo tẹ́ ti sọ pátá ṣé gan bàbá wa Kẹ́hìndé torí àsìkò gbogbo tẹ́ sọ pátá òun náà ni àti gbọ́ àwọn tó dẹ̀ ń ṣètò ìrìn àjò yìí bí a ti ṣe mọ̀ gbogbo ọ̀nà tá a fẹ́ fi lọ òní pé kó má dìjà bó bá máa tẹ̀ dìjà náà kí ó ní ọ̀nà tó máa fi di ìjà yẹn so ẹ ṣé gan ni fún àsìkò tí ẹ fi bá wa sọ̀rọ̀ torí 10 minutes yẹn náà ẹ ti deliver as much of the message which is very very brilliant kàmádẹ gba ara wa ní àsìkò torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì fi pè wọlé iṣẹ́ ọ̀dẹ̀ tí tàn lórí program mo kí gbogbo alẹ́ nǹkan sí bí ẹ ti ṣe ń wọlé I say good evening and welcome to the lecture room where we deliver a very in-depth analysis kọ́là tó pé tán in-depth analysis náà lọ fún wa on the way forward ọ̀nà tá lè gbà a ti wà ní calm down 14 more days until the President Bola Tinubu would have to respond back to the letter that was sent to him by the Yoruba Yoruba Self-Determination office under the leadership of Professor ADEBANJI, AKINTOYE, and Dr. Chief Sunday Igboho and Otunba Demola and the rest of them. But let's come back quickly to something I've been preparing, to show us. There is poverty in the land, but yet, video ten wo tí à ń play lẹ́ǹkan this video, àwọn màálù tó ń jókòó yìí, eléyìí ń ṣẹlẹ̀ Yorùbá, but it's happening somewhere in the southeast. You can see that the cows are being fed by somebody had earned money. Mr. Akinremi Rati Mokibuwe, Mr. Idowu Michael, gbogbo wa ni máa ń rí kọ́mẹ̀ntì yìí bọ̀ mọ́ láyé kàsíta ìṣègùn wọ́n ní láṣẹ Èdùmàrè Yorùbá Nation is definitely no going back. Shout out to those of you on the mixed LR. Mr. Ogumolani, they are slaves to the British and the Fulanis. And you also went to say NLC is another government agent. Àwọn wèrè oníbàjẹ́. If you trust the NLC, the Nigerian Labour Congress, you are going to be living in denial. Moki Baba mi Olanrewaju. Now, I have a video that wants to bring with this particular one as this man cries out for the poverty level in the contraction known as Nigeria. The mic will be mute while we watch the video. Kazeem Hussein, Olú ti sú wa, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́, ẹ̀wà náà ti wọ́n. Gàrí ọ̀gá ti 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ka o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè rán mọ́ sùkúù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí i àti forítì ẹ rí i pé orí mi gan ti pa ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti gàrí ti 1-2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún abẹ́ epo báyìí epo 580 680 700 là ń rà kí ló dé kí la ṣe àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fọmi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ̀ lànà àní rí kankan epo náà ní ń bá a lọ owó kúbíìsì àmọ́ mi ò rí san báyìí. That is the pain of the poverty level of our people. Now, ẹ jẹ́ ká tún wá wo fídíò yẹn with the Fulani attacks on our farm. Bàbá ilé ti lóko tẹ́lẹ̀ rí kó tó di pé kò wá ṣoko mọ́ kó tó di pé ó dẹni tó lọ́n wa kóró pé tí gbogbo ìsàlẹ̀ ń gbóná tó ń fomi wẹ́tẹ̀ lálẹ́. Mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí mi káàkiri gbogbo ibi tó bá wà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣọjọ́bí ní oṣù yìí àti oṣù tó ń bọ̀ títí di December. Once again, mo kí bàbá wa alànà Professor Adebanji Akintoye, the man that saw tomorrow. Ẹ jẹ́ ká tún wo gbọ́ fídíò ẹlẹ́ẹ̀kan sí i. Kazeem Hussein, Olú ti sú wa, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́, ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ka o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè rán mọ́ sùkúù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí i àti forítì ẹ rí i pé orí mi gan ti pa ó ti sú wa o
ó ti sú orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di gàrí ti round 2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọn bá wá nǹkan ṣe sí tá a bá tún abẹ́rẹ́ epo báyìí epo 580 sorry 680 700 là ń rà kí ló dé kí la ṣe àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan òmò lànà àní rí kankan epo náà ní ń bá a lọ owó skul bíìsì àmọ́ mi ò rí san báyìí. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Brother mi Ṣẹ́gun Ọ̀nà ó ní gbogbo sàlẹ̀ ti gbóná táwọn bá délé àwọn afọmi wẹ̀tẹ̀. Mo kí ẹ olórí ẹbí wa Wàlátà ẹ káàbọ̀ sórí ètò ẹ bá ń kí àwọn ìyàwó àtàwọn ọmọ. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé, mo kí ní Canada, mo kí ní Australia, mo kí ní China, mo kí ní gbogbo African countries tí ẹ ti ń gbọ́ wa. Ẹ ti mọ̀ pé a ti wà ní the last part of the week tó bá máa fi di ọ̀la Sunday lágbára Ọlọ́run. We will end the discussion tí bàbá Akintoye gbélé mi lọ́wọ́, and that is about we Yoruba have suffered abominably in the independent Nigeria, and we have decided to exit, and we are going to exit regardless of your take, regardless of whether you are angry with me or you are upset. I am not the problem. The problem is this man. He had a lot of different faces. Sometimes people say he's a dead man. Òun náà ní òun ò tí dead, òun ṣì wà alive. Ìyẹn ṣe bàbá Buhari olórí burúkú, the Fulani terrorist man. Now, mo fẹ́ kẹ́ gbọ́n kan tí lára àwọn tí wọ́n jọ ṣèjọba tó ń pè ní Bashir Ahmed is one of them. Ẹ jẹ́ ká jọ kan tó sọ. So on that issue pé proposal yẹn, I have talked about it. If you are still one of those that believe that they are bringing a proposal into the House or the Senate, mo kí àmì Oyèrónkẹ́ Ọláníyàn, mo kí bàbá mi Ọbátúndé wọ́n níbẹ̀ ni ìsàlẹ̀ yẹn gbóná ni. The reps have already disowned it. Àti find out ẹni tó kọ, bàbá yìí ló kọ, Fápóhùndà ló ń jẹ́. Ẹ ṣé gan ni brother mi tó pè. Family wọn ni Koiki tó bá fi bá bàbá sọ̀rọ̀ àwọn fún nọ́mbà. Wọ́n ní bàbá ìṣiṣẹ́ pẹ̀lú IBB, ìyẹn kọ́ ni mo gbé wá sí bíbá. He is the one that wrote it, and I think I should read it out quickly before we go. Yoruba, Igbo, other ethnic nationalities should be able to exit freely from Nigeria. It's a proposal, and we've been able to find out the full meaning of proposal, a plan, a suggestion. So Mr. Fápóhùndà is making a proposal, a suggestion to the House of Assembly. It is only the House of Assembly that can adopt Mokia Ọdún Chicago, èèyàn ti KOIKIMEDIA àti gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri gbogbo South East títí dé Woolwich lọ sí gbogbo òkè lọ́hùn. Mr. Adesina Adeyemo ni olórí burúkú òun àti ìran ẹ̀. Seriously, people are deeply incapacitated, submerged in penury. Tí wọ́n bá wà okay, the future of the Yoruba people lè ní sọ. Lóòótọ́, some of us are doing better than many people at home. But ìjẹ́ wọn rántí ọ̀la. So gbogbo ẹni tẹ́ ẹ̀ sọ pé bíìlì kan ti dé, bíìlì kankan dé, wọ́n kọ̀ draft ẹ̀ ni bàbá tó draft ẹ̀ lélẹ̀ àti lọ dig wọn síta. Ẹni tó ń gbé family wọn gan wà lórí live show pẹ̀lú mi nísìn, wọn náà Àbújá ló ń gbé, ibi tó ń gbé kán ló kàn mí. Bàbá yẹn lélẹ̀ is a retired federal civil servant. Ọ̀nà bá Buhari Babangida ṣiṣẹ́ as an adviser. Àwọn lọ́kọ̀ proposal yẹn a dẹ̀ ti lọ find out kí ni níní ni proposal. Tó bá fẹ́ get a contract wá ní kó lọ́kọ̀ proposal wá, ìyẹn mí pé wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀
So, but for now, it is something that was written, whether that will be accepted or not. But our gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ilé ó distract wa. We stand and remain truthful with the right to self-determination. A fool out of Nigeria la fẹ́. Tẹ́ bá ní ká sáré lọ wo àwọn ìlú Spain, mo fún yín ní GDP wọn lẹ́ẹ̀kan 1.4 trillion. Real Madrid tó win lálẹ́ nísìn, àwọn ọmọ ìlú wọn average salary wọn is $29,000. Ẹ jẹ́ ká lọ wo GDP Nigeria. Gbogbo GDP per capita, gbogbo GDP wa owó tó ń wọlé ní 2022 kò tó $500 billion. Gbogbo owó tó wọlé ní Spain is 1.4 trillion. Ṣèbí Nàìjíríà ló yẹ kó ní owó jù, kò lè ní owó nítorí pé ní industry tó ń produce for a very long time. Now, o lè máa bá mi argue problem tèmi kọ́ nìyẹn. That is your own problem. Tèmi ni pé kí n ṣe analysis fún ẹ. Whether you accept it or not, o bá máa lọ sí church kó ṣàdúrà pé kí dọ́là máa lọ sókè kó lọlẹ̀, irọ́ ló pa. The dollar will be 2,000 before Tinubu leaves office. There's no doubt about it, because companies continue to exit Nigeria, and we have a lot of evidence to back that. Now, let's look at the data. I love to work with data. Ẹ wo graph tẹ́ ń wò níwájú yìí, ṣé gbogbo yín lè rí dáadáa? Ẹ rí pé out of everything tẹ́ ń rí tí Spain ń produce, in tó pọ̀ jù tó jẹ́ major export wọn, òun ni mọ́tò. Gbogbo mọ́tò tó produce, tó sell síta, tó tà síta ní 2022 ní ọdún méjì sẹ́yìn, ó fún wọn ní $33 billion. Ṣé mọ̀ pé 33 billion yìí òun ṣe ní owó tí Nàìjíríà ní as foreign reserve. I hope everybody can see the graphs. Èmi kúkú kọ́ mo ṣe, ti Nàìjíríà náà wà lélẹ̀, a máa sọ ti Nàìjíríà, ti Germany lélẹ̀. But ẹ jẹ́ ká wo ìlú kan tó ń pè ní ìlú tí kò tó 50 million. Kí ló dé tí ìwọ tó jọmọ Yorùbá tó wá ń tako Yorùbá nation? Ṣé Nàìjíríà lè fún wa ní ìtànfẹ́ ni? Tó bá máa fún wa ní ìtànfẹ́, kí ló dé tá àìtí rí gbà? After 63 years, after 23 years of democracy, kàkà ká máa lọ síwájú, à ń lọ sẹ́yìn. Ìwọ ronú tiẹ̀, kí ló dé tó ronú tẹlòmíì? Bàbá tó ní ìsàlẹ̀ ń gbóná yẹn, kí ló dé tó ronú àwọn ọmọ ẹ̀ tó lè lọ sí school? Why are you being selfish? Why tó sọ pé ìwọ ló kàwé, but ilẹ̀ Yorùbá nísìn, many of our people wọ́n lè kàwé. Púpọ̀ nínú wọn, wọ́n ti dẹni tí wọ́n ti kúrò ní school látara pé wọ́n lè fund ẹ̀ mọ́. Why tó jẹ́ pé ìwọ ń think about you, but ó jẹ́ kó ronú àwọn ẹlòmíì. Gbogbo tó ń rí on the left hand side yìí, òun ni gbogbo tí àwọn Spanish tó ń produce. Ìyẹn ni wọ́n ṣe ń lọ sọ́hùn tó lọ ń ṣiṣẹ́ factory, because ó ní ṣiṣẹ́ government office níbẹ̀, ó máa rí ẹ̀ tó bá kó ṣiṣẹ́ government office. And that same country nísìn, tí wọ́n bá débẹ̀ nísìn, wàá kọ́kọ́ lọ kọ́ èdè. Gbogbo reason tó ṣe nídìí wa Africans ni pé ká wá máa bá wọn ṣe kíni? Wine. Wọ́n ní a lot of wine. Apple ló fi ń ṣe wine. Wine tí wọ́n tà síta ní 2022 worth value of 3 billion. Ẹ wo gbogbo ìlú tó la wine. I won't be surprised tí Nàìjíríà ọba sí lára àwọn ìlú tó la wine. Even Togo, wọ́n like Spanish wine. Mo kí àmì beauty àmọ̀pọ̀ ẹ̀ka lẹ́mọ́ mi. Spanish wine, àwọn Togo náà rà $9 million. Nàìjíríà lélẹ̀ ìlú òfò. Nàìjíríà náà bá wọn rajà. Níbọ̀ ni wine yẹn wá again. Wine lélẹ̀ òkè. Nàìjíríà ó ná 19 million because lè produce the wine. Even though bá mọ̀ pé àwọn ẹ̀yà wa kejì, àwọn Igbo, àwọn máa ń ṣe adulterative, wọ́n máa ń ṣe fake ẹ̀. Òun ṣe pé a fi ń bà wọ́n jẹ́ àti rí ni. Gbogbo àwọn liqueur yẹn tó bá ṣọ́ra, wàá fake tó máa mú tó tún máa fún ẹ ní problem. Now, ìbéèrè tó jẹ́ kí wọ́n máa béèrè ni pé Koiki, báwo la ṣe lè ṣe tí a ní máa ra value $19 million worth of wine láti ìlú tó tó Nàìjíríà lọ́jọ́ orí?
in terms of population, because Nigeria ní 200 million. Gbogbo wa sọ pé a ní ilẹ̀, kí ló dé tí a máa gbin apple ká sọ di industry ká sọ di factory ká wá máa produce wine yẹn? It's because àwọn Spain ò gbàdúrà pé kí Nàìjíríà kó dá dúró, àmì ìran Yorùbá. And these are all the reasons why táwa ṣe ń sọ pé tó bá wá lọ́wọ́ Nàìjíríà, àwa wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni inter-export, torí pé ní graph tiwa a ní enough thing. The only major thing tá à ń send síta òun ni crude oil. Gbogbo owó crude oil kẹrẹ àmọ́ bàbá tá a ṣe ṣe. Babangida ò tí sọ iye tó jí, bí wọ́n dúró kí Babangida kú kó tó máa sọ fún wa pé a ní ATM lọ́wọ́ Babangida àti Abdulsalam àti gbogbo àwọn 419 àti Ọbásanjọ́, nìkan gbogbo wọn lọ jalè. Wọ́n lo Nàìjíríà wọ́n fi jẹ gàba lórí gbogbo wa. Àwa wá ń pariwo Yorùbá nation, òun lọ́nà àbáyọ, ìwọ ń sọ pé kò ń ṣọ̀nà àbáyọ, gbogbo ala máa jẹ breakfast. So again, as I close this, the private bill, private tó bá sọ pé nǹkan private kò ń ṣe government, àti mẹni tó kọ́. And on that note, ọ̀rọ̀ pọ̀ máa restructure Nigeria kò tẹ̀ sí tó kàn wá níbẹ̀. But the most important thing is, tẹ́ bá ń gbọ́ information, ẹ jẹ́ ká ṣe kíni, ká wá sórí Koiki Media ká lè mọ̀ bóyá òtítọ́ ni information yẹn àbí òfegè. Now, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Bashir Ahmed. Ó ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá òmùgọ̀ ní gbogbo wa, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, èyí tó sọ ni. Ó ní sẹ́yìn ò mọ̀ pé Buhari ṣé bàbá olórí burúkú tí kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Ó ní ṣé bàbá ti prepare not láti exit Nigeria, ẹ̀yin lẹ́kàn dára yín láàmú. And we hope Tinubu will also be preparing to exit Yoruba people out of Nigeria. How far that he will do, how truthful that is going to be, I don't trust him, but that does not mean we cannot engage it. You can trust Tinubu. He is a weaker element in your trusted. But for now, he has to do what he needs to do as the president of the Federal Republic of Nigeria. Ẹ jẹ́ kí sáré ka ilé ìgbé ilé bẹ́ẹ̀, màá dẹ̀ ṣe àlàyé níwọ̀n àbàtì bá lè ṣe ní Yorùbá later. Bashir Ahmed, lára àwọn ọmọ Buhari ni, òun náà ti jayé tiẹ̀, just like Sabiu. Sódà owó tí Sabiu jí bá ṣe gbọ́ ni o, wọ́n ní kódà ó ra private jet nínú ẹ̀, wọ́n ní recharge card ló ń tà ní Kánò kó tó lọ mú wá Aso Rock. Máa bú mi lórí live show, máa bú òun ẹ, gbogbo alájọ máa jẹ breakfast, ìgbà tá a máa jẹ ló yàtọ̀ síra wọn. Buhari's contribution to the north and the nation, the focus is the north. Gbogbo tí bá kà nísìn pákádélẹ̀, gbogbo tí Buhari ṣe ní north ni, ó wá ṣe kò ṣe èmi ò mọ̀ nìyẹn. But in tí ó lè yín sọ ni pé ẹ̀yin tí ẹ̀dá kọ̀ọ̀kan mọ̀, Buhari gan ti prepare pé bọ́ bá máa pín Nàìjíríà, ó máa favour ilẹ̀ Haúsá tó ń pè ní northern part of Nigeria. Muhammadu Buhari did not fail the north, as many have been trying so desperately to make other people believe. He worked for the north, ó ṣiṣẹ́ fáwọn ìran ẹ̀, and the south as a nationalist leader. Gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, tàbá ní àwa proud Yoruba nationalist. Buhari ò ṣe nationalist fáwa, ìran ẹ̀ ló ṣiṣẹ́ fún, òun ló ṣí ọ̀nà fún wọn pé kó máa wọlé wá pa gbogbo wa tó fi ń jẹ oko mọ́ bíbá, gbogbo alárí oko tó ń jẹ yìí. Tó ọ̀bá yìí ti jẹ oko dádì tiẹ̀, wọ́n ti ń jẹ oko àwọn èèyàn kan. He worked for the North and the South as a nationalist leader following the emergency of a proposed document on regional government. Proposed again. I read posts on this platform from different people accusing Buhari of not preparing the North during his 8 years in office for such development. In tó ń ṣàlàyé ni pé ẹ̀yin òmùgọ̀, ẹ̀yin ò mọ̀ pé Buhari ti ṣiṣẹ́ fún ìran ẹ̀ láti fi gbé wọn jáde kúrò nínú Nàìjíríà nígbàkigbà tẹ́lómi bá débẹ̀. Ṣé Tinubu náà máa ṣe the same thing? Ọmọ Odùduwà Media TV ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣé President Bola Ahmed Tinubu náà máa ṣiṣẹ́ fún ìran ẹ̀ láti lè fà wá jáde? Ṣé Tinubu náà máa lè ṣe é? Àbókọ̀ máa ṣe kí ni? Ó máa tà wá dànù, á dẹ̀ máa bá tiẹ̀ lọ tó bá ṣe tán. Mo rí olórí burúkú àwọn ex-president yín, àwọn olè. Wọ́n ní ká má bú aráàlú, èyí ò ní ká má bú àwọn olóṣèlú torí olè lolóṣèlú. Olóṣèlú ò ń ṣe tá à ní bú.
ẹ̀yin citizen tí a jọ ń struggle ni mo lè má bù àfiwọ̀ tó bá wá bú mi màá bú bàbá àtìyẹ́ ìyẹn Jonathan ó wà ní South Africa níbi táwọn ANC tó ti lose nísìn ó dà gbọ́ máa ṣe government ó máa join pẹ̀lú àwọn tó kù. I saw Jonathan behind the president during the campaign àbígbà tó ń ṣe election yẹn mo kí gbogbo ọlẹ́ nǹkan sí. Now those critiques have attempted to manipulate public opinion. Ṣé mọ̀ pé lè bá Buhari ṣiṣẹ́ dáadáa so n tó bá kọ yìí ó ṣe ṣe kó yẹ pé gbogbo ẹ̀ náà òtítọ́ ni bí wọ́n bá dẹ̀ wà níbẹ̀ ó kù sí wọn lọ́wọ́ kò sí tó kàn wá. Only the public opinion against leader ìyẹn Buhari who govern with a national perspective during his tenure. Buhari ensured òyìnbó ńlá náà òyìnbó yẹn ẹ jẹ́ ká lọ wá bí nínú jáde ensured tó bá sọ pé nǹkan ensured ó mean pé the past tense is ensured in tó ti ṣe make certain that something will occur or be the case. Àwọn èèyàn ń béèrè pé kí ni meaning is like insured, secured, into guarantee. Tó o bá tí rí nǹkan yẹn kò tí guarantee but akọ irú nísìn Yorùbá nation ní sáwọn kan ní kò lè guarantee but a mọ̀ ó máa guarantee because indices tó máa fi guarantee ó ti wà nínú Nàìjíríà. Gbogbo àìsàn tó ń ṣe Nàìjíríà pátápátá kò sí tó máa ní ìwòsàn nínú ẹ̀ tó máa fi collapse lágbára Jésù Kristi. Now ẹ jẹ́ ká padà sí bíbá ẹ̀. Ó ní Buhari ensured that the north and the south were prepared for the future advancement. Mo fẹ́ ká débẹ̀ yẹn mú dáadáa. Mo bi yín ní ìbéèrè kan ìgbà tí mo tẹ̀ tí ìrẹ́lẹ̀ ni o nígbà tí mo jáde lánàá. A bi yín nígbà tí mo wọlé náà tí mo ní kẹ́ mú nọ́mbà. Ṣé rántí pé nọ́mbà 7 èyí tó parí numbers yẹn. Ó ní is there still future in Nigeria? Ọ̀pọ̀lọpọ̀ yín ní kò sí future but Bashir Ahmed ìyẹn olórí burúkú ọmọ Fúlàní tó náà ti jalè nínú gọ́ọ̀mẹ̀ntì tó lọ tán ẹ̀. Ó ní Buhari ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti prepare north àti south fún ìgbàkígbà tó bá máa pín. Kí láwọn nǹkan tí Buhari wá ṣe? Àwọn nǹkan tó ṣe pọ̀ o. Ṣé rántí pé Buhari olórí burúkú ẹ̀ ó gbé train line ó náà ń gbé lọ sí Niger. Kí ni nǹkan tá a fẹ́ mú ní Niger tó ń gbé train lọ síbẹ̀? Gbogbo ẹ̀ náà ló wà nínú tí mo fẹ́ kà ẹ̀. I will use the north as an example and discuss some of the projects and initiatives overseen by him. Tó bá sọ pé overseen that means pé wọ́n ń gbé evidence yẹn wá bá Buhari pé in tá à ń ṣe yìí ó ń débẹ̀ wíbẹ̀ jẹ́bẹ̀. Ṣé Tinubu máa jẹ́ weaker element tóun náà máa ṣe gbogbo tó yẹ kó ṣe láti prepare ọmọ Yorùbá láti pín kúrò ní Nàìjíríà gbogbo ẹ̀ ó ti lò 1 year ó kù 3 years má sọ pé ó ní another 7 years ọdún mẹ́ta péré ni Tinubu ṣì ní. Ó dìgbà tó bá dé 2027 la máa mọ̀ bóyá Tinubu máa lọ sí the next stage or not. Máì tí bá ka 4 years extra máa bá ka 3 years tó ṣì guarantee. Because Buhari according to Bashir Ahmed ó ń jẹ́ kó yé wa pé ẹni tí British ní kọ́ ṣe náà ló ń ṣe. And if I go back to Baba Akintoye's words níbi tí Baba Akintoye ti bá wa sọ̀rọ̀ and I'll read it out. By doing these things, the British essentially placed a death sentence on Nigeria. Wọ́n gbé ikú lé Nàìjíríà lórí. The Fulani were one of the Nigeria's smallest people. Ìran Buhari, ìran tó ń da màálù ni wọ́n, olórí burúkú ni wọ́n bá ṣe ń da màálù kiri gbogbo Nàìjíríà lédè. Èyí tó da màálù àwọn olè láàrin wọn tó ń establish tó ń gbé wíìtì wọlé because bá ṣe gbọ́ wọn ní Dangote nìkan ló ń gbé wíìtì wọlé. Máa bú Koiki tó bá yá wàá dájú pé intan sọ ní bíbá òtítọ́ ni torí gbogbo ilẹ̀ mọ̀ títọ́ but ara ń dùn ní pé àwa là ń sọ nísìn ohun Elédùmarè ló gbé wá síbẹ̀.
tí wọ́n bá lè sọ àwa tá à ń sọ yẹn ìwọ náà gbé yẹ̀wò pé ṣé òtítọ́ náà ń sọ lórí platform yìí àbí wọ́n kàn fabricated ṣé màálù tó ń jọko nísìn ṣé èmi ni mo lọ dọ́ọ̀tì fídíò yìí àbí ò rí pé màálù 2 mẹ́ta àbí bí 6 àbí bí 200 ọlọ́run yẹn màálù tó dà sínú oko lóko tí wọ́n lọ ṣe ranching. Ẹjá padà sọ́dọ̀ Bashir Ahmed ó ní Buhari ti prepare future fún ìran àwọn Fúlàní tí British gbélé wa lórí. Má kàbẹ̀ yẹn tán ẹ jẹ́ n ka bí tí bàbá Akíntóyè lára proposal ta fi sọ pé ẹ jẹ́ kí Nàìjíríà máa lọ. Nàìjíríà needs the courage to dissolve. Gbogbo òyìnbó tó ń sọ tó fẹ́ lọ fi fix Nàìjíríà wọn ò ní jẹ́ kó fix ẹ̀ wọ́n máa pa ẹ́ síbẹ̀ ni. Máa ní o fẹ́ lọ ṣe politics ẹ̀jẹ̀ ló ń mu níbẹ̀ gbogbo wọn ló mọ̀ wọ́n ń fọmọ wọn dájọ́ wọ́n ń fìyàwó wọn dájọ́ ẹlòmíín nú wọn àwọn ọmọ wọn ti di arọ sínú ilé àwọn ló ṣe bẹ́ẹ̀ gbogbo ògùn tó ti lọ ṣe wọ́n ti sọ fún wọn pé àwọn ọmọ wọn máa di nǹkan sínú ilé tí wọ́n ní lè gbádùn ayé wọn mọ́ wọn náà àwọn mind máa bú wa pé àmọ́ tá à ń sọ ṣé fẹ́ bá wa dá sórí ètò ní ìyá wa lálùbáríkà. ṣe Koiki. Ẹ káàbọ̀ mà. Àkàlẹ̀ mo fẹ́ sanwó yẹn síbẹ̀ ni mo ṣe pé. mo wà lórí live show báyìí tá a bá ṣe tán àpò yìí. ok ẹ bá ṣe tán. So bá ṣe ń bọ̀rọ̀ yẹn lọ by doing these things the British essentially placed a death sentence on Nigeria. The Fulani were one of the Nigerian smallest people. There are only about 6 million in the northern region níbi tí Buhari ti wá pèpè ayé wọn nísìn. But there were also non-indigenous people. They had no homeland in Nigeria. Ilẹ̀ Yorùbá ló wá ń dùn mọ́ wọn nísìn. Kò dùn mọ́ wọn nílẹ̀ Yíbò tẹ́ ń wò yìí. Ilẹ̀ Yíbò ló ń jẹ oko wọn báyìí bẹ́ẹ̀ ló ṣe ń jẹ lọ́dọ̀ tiwa náà. They had no homeland in Nigeria or anywhere. They were also part of the Fulani people scattered all over the West Africa. Consisted mostly of nomadic cattle herders. Ṣebí màálù náà lè ń rí nísìn náà. Àwọn ilé ló wá ń sọ pé àjọ máa ní future. Àwọn ilé ló wá ń sọ pé kájọ wà together nítorí pé ara ń ta ẹ́ pé Ìgbòho ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ pé ká kúrò ní Nàìjíríà àti bàbá Akíntóyè. Dádì tí ẹ ò ṣe nígbà tó yẹ kí dádì tí ẹ ṣe. Kí ló dé tí dádì tọ́dọ̀ tí ẹ ò ṣe? Kí ló dé tí mọ́mí ò ṣe? Is because wọ́n ò rí value in it. Ètò yìí ò ní lọ ju 2 hours lọ torí ó ti kọjá 2 hours o so mo ní pẹ́ wrap it up. Ìtókò a máa gbé ní Sunday broadcast. So jẹ́ kí n push ọ̀rọ̀ Bashir Ahmed kí n lè wind down. I will use the North as an example and discuss some of the projects and initiatives overseen by Buhari himself at preparing the region ìyẹn ilẹ̀ Haúsá for any advancement. The initiation of a 614-kilometer Ajaokuta-Kaduna-Kano called the AKK gas pipeline, a part of Nigeria's gas master plan, will enhance the energy infrastructure in the region. His administration provided substantial support for the rehabilitation of the Kaduna refinery. He ensured that the Komani oil field project in Bauchi and Gombe reached a point of no return. Bí ìgbà tó kó wa lẹ́rú níjọ́sí, wọ́n ní tó bá ti dé point of no return, you have become a slave. He also initiated the Kano-Katsina-Jigawa Maradi rail line covering 284 kilometers within Nigeria. Ó tún wá extended lọ sí into Maradi àti Niger Republic. Ṣé rántí pé we were complaining pé kí là ń gbé train lọ sí Niger fún? Ara tó ń prepare fún wa nìyẹn. Ìwọ máa búrò ẹ o torí pé ara ń tẹ́ pé à ń pariwo nísìnyí. Ara ń tẹ́ pé bóyá àwọn tó ń fún wa ní support kéékèèké ìyẹn nìkan ló ń rí. Ó rí the bigger picture. Bí ìwọ náà bá dẹ̀ fi sọ̀rọ̀ ìwọ náà jáde máa sọ̀rọ̀ kọ́ máa fún ẹ ní nǹkan kéékèèké. Kò fi pé bóyá yẹn la máa fi survive for a very long time. Àwọn èèyàn kàn appreciate wa látara pé ìtagbéga ní àwọn ò lè ṣe ẹ̀yin tẹ̀ ń ṣe ẹ̀yin tẹ̀ ń gbóhùn sókè àdúpẹ́ lọ́wọ́ yín but ìyẹn lẹ́yìn rí ẹ̀ ń rí wa as the antagonist ẹ̀ ń rí wa gẹ́gẹ́ bí enemy yín. Mo ní mo bá APC jà ẹ̀yin tẹ̀ ń support àbá PDP jà but ìran tèmi kó má bàa jìyà bí Buhari ṣe prepare rántí ẹ so bí Buhari ṣe ṣe yìí ẹ sọ fún Tinubu náà kóun náà ṣe gbogbo tó yẹ kó ṣe torí Ọ̀ṣínbàjò shortman devil kò ráyè ẹ lọ wò Ìjẹ̀bú Òde kẹwo gbogbo rẹ mọ ẹ rí i pé títí òdélé Ọ̀ṣínbàjò
ó dẹ̀ ṣọdún mẹ́jọ pẹ̀lú Buhari òun dẹ̀ rí Buhari tó ń ṣe gbogbo ilé kò pé Buhari pé tí ẹ ń ṣe díẹ̀ sọ́dọ̀ tèmi náà ká tẹ̀ ṣe Abẹ́òkúta Lagos expressway ó wà bó ṣe wà yẹn tó ń pa àwọn èèyàn dànù lójoojúmọ́ máa bú wa lórí ètò. Wọ́n ní Buhari nígbà tó ṣe rail project yẹn kò wá gbé dé Maradi nìkan ó ní kọ́ bá àwọn tẹ̀ wọnú Niger Republic kò ń ṣe yẹn nìkan ló ṣe the Kano Kaduna Standard Gauge Rail Project now at the advancement stage will link Kano to Abuja and subsequently to Lagos. Buhari administration saw the completion of critical power projects including the Zunguru, Kanshibila and Dambi Kowa power plant. He also initiated the process and saw through the Maduguri gas power plant. Agriculture. Àwọn olórí burúkú tí Buhari fún ní ilẹ̀ tó fún lówó tó pọ́ǹpù gbogbo owó sí north olórí burúkú wọn fídíò ẹ̀ lẹ́ ń wò nísì tó ń fi màálù jẹ oko olóko ìwọ ní ká gbẹ́nu dákẹ́ tí a dẹ̀ mọ̀ pé wọ́n ń wọlé pa wá tí ìyàn ti wá wọlé tí bàbá ní gbogbo kórópọ̀ òun ó ti gbẹ tóun bá wọlé omi lòun fi wẹ̀tẹ̀ tí wọ́n bá ń jẹ oúnjẹ mẹ́ta ṣé gbogbo ọmọ Yorùbá ló ń jẹ oúnjẹ mẹ́ta bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí láì gbàwẹ̀ bíyàn bá tẹ̀ gbàwẹ̀ ṣé kò ní ṣínu tó bá tẹ̀ gba bíríbírí ṣé ò ní ṣínu. Why are we selfish Yorùbá people tó jẹ́ pé àárọ̀ ọjọ́ ọ̀la ilé nìkan lè ní èmi torí pé o mọ èmi náà ní connection gbogbo wọn Trophy Power náà ní connection a ní connection yẹn we could have make use of it àwa náà ti dolówó but we refuse to do so because not only that is what ẹni mo sọ fún gbogbo olóṣèlú pátá wọ́n gbé fáìlì mi jáde pé èmi Ọláyọmí Kóìkì o ká tó ṣe Yorùbá nation àbí nínú Yorùbá nation àti compromise wọ́n lè rí evidence kankan nítorí pé a compromise nígbà tí Buhari olórí burúkú débẹ̀ ní 2015 tó pè rẹ̀ ní ṣé bàbá àwa jẹ́ gbàtà sí pé Yorùbá nation bá ní la máa compromise ìyá mi ní kí n má bú yín mọ́ ni ó yẹ kí èpèlè fún yín bẹ́ẹ̀ and I love my mom so much pẹ̀lú àwọn ìyàwó mi. Mo níṣẹ́ ọ̀rọ̀ Yorùbá nation mi ní last man standing máa ṣí ọkàn ẹ kúrò lára Nàìjíríà tó ń gbàdúrà fún yẹn máa mú ọkàn ẹ lé tó jẹ́ pé tó bá gbọ́ Nàìjíríà báyìí wàá fẹ́ lágò mọ́yàn lórí Nàìjíríà ọ̀fọ̀ Nàìjíríà tó èèyàn kan ló pè mí lálẹ́ yìí nísìn Ọlọ́run ló mọ ibi tó ń lọ tí mo ní ẹ má gbé gbogbo nǹkan jáde tó mọ̀ tó fi sọ èèyàn kan ti pè mí lẹ́nìí tí kò ń sọ̀rọ̀ eré ọmọ kékeré ti ṣaláìsí ibi iṣẹ́ ń bá yín sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá lẹ́nìí fídíò yẹn wà lọ́wọ́ mi tẹ̀bá dẹ̀ ní kí n kàn play audio ẹ̀ fún yín kẹ́ gbọ́ tí bàbá ẹ̀ ń sọ pé gbogbo ẹni tó bá ṣe kà yìí fún mo máa ń sọ pé kò ń ṣe gbogbo èèyàn ló ń ṣe kà fún yàn ọmọ yẹn bí yàwó ẹ̀kọ́ gbé lọ sí hospital tí wọ́n ní owó lọ́wọ́ ọmọ tó yẹ kó lọ sí hospital kò ń ṣe pé ọmọ kéékèèké òkun tó ní bíbá ní 3 weeks ago àbí 2 weeks ago ọmọ 6 years old ó jábọ́ láti 15-story building kọ́nà fọ́ọ̀mù kẹ́ but the evil tẹ́yìn ọmọ Yorùbá tí à ń pariwo fún tó yẹ kẹ́ darapọ̀ kájọ gbé ètò yìí kó tètè nílọ síwájú kẹ́yìn náà lè lo initiative yìí àti expertise yìí ó máa bá wa design kankan ni ìwọ náà máa bá wa cut fídíò ni wàá máa bá wa campaign ni ó sọ pé rọ́ torí pé ìwọ náà fẹ́ lo connection ẹ̀ ó fẹ́ fi wá contract lọ́wọ́ government mo ní tí Tinubu wà níbẹ̀ nísìn ẹ gbádùn ayé yín dáadáa olórí burúkú Buhari náà sọ sábìò gbogbo wọn ló sọ dolówó ẹ gbádùn ẹ súnmọ́ṣẹ́ yìí Tinubu àmọ́ ìran yẹn làwọn ń jà fún. And I'm going to be winding down in just under 8 minutes. We will take it off from there tomorrow. So the most important thing is evidence pointed that say Baba Tonpe Buhari prepared the North for any eventuality. He invested in there. He pumped money in there, even into the agriculture sector. They took advantage of everything. And we are here today saying to our Yoruba people, not that we, yes, a máa ní dispute, a máa ní misunderstanding. But lórí ọ̀rọ̀ Yoruba nation, ó jẹ́ kí gbogbo wa wà on one. But when we still have Yoruba people saying we want to fix Nigeria, we are going to fix Nigeria. Mo rí brother mi, and he's a public figure. Jamil Sanwo-Olu on Insta, on LinkedIn, with a brand good camera video. Let us fix Nigeria. Ọ̀rẹ́rin ṣáàjẹ́ tó máa jẹ́
Enjoy it as much as possible. You cannot fix Nigeria. The last time I saw you was at the Lagos Island. You will represent the governor because you are privileged. Àjọ wà ní UK nígbà yẹn kó tó di pé o lọ ṣiṣẹ́ pẹ̀lú uncle àbí brother ẹ̀ ní Sanwó-Olú because you are using the same surname. I understand that you might also fall in love with Yoruba nation, but presently because ibi 13 ṣiṣẹ́ 14 tọ́jú yín nìyẹn ní America lọ sí UK káàkiri. But at the end of the day, nobody can fix Nigeria, okay? Just enjoy it while it lasts. Yoruba máa kúrò nínú Nigeria. It is about when and how soon. Gbogbo wọn pátá ìkan náà lọ Kenya láìpẹ́. Fẹ́mi Adésínà tó ní wọ́n ní Nigeria ń bọ̀ ó wà ní Kenya mú un tọ́nà ṣe bẹ́ẹ̀. There's another Yoruba guy, very very intelligent people. Ọ̀pọ̀ lórí X tó ń fẹ́ fix Nigeria. So ẹ̀yin sọ fáwọn pé ẹ mọ̀ ju bàbá Akíntóyè lọ. How old ni bàbá ẹ̀? Ṣé bàbá ẹ̀ ju bàbá Akíntóyè lọ? Kí ló dé tí bàbá ẹ̀ kò ṣe rí ṣe kó tó kú? So bàbá Akíntóyè at 89 ẹ fẹ́ compare pẹ̀lú àmọ́ true age Tinubu. So whatever age tó bá ń lò la kò accept. So you are expecting bàbá Akíntóyè at 90 at 89 kò mọ tó ń sọ. Bí Nàìjíríà ò fowó Nàìjíríà ò lè fẹ́ waste time. You are gonna burn and waste your time. Nígbà táwọn ṣe Second Republic, the same problem tó exist in the Second Republic òun ló ṣì ń exist in the 21st century in that criminal House and Senate as of today. And as I leave you tonight, ìbéèrè tó yẹ kó béèrè ni pé, is there still future in Nigeria? The answer is no. The only future that we should be talking now, into yẹ kí gbogbo ọmọ Yorùbá máa sọ̀rọ̀ lórí, but tó bá pè election ọ̀la ìpẹ́ àwọn ọmọ Yorùbá máa lọ dìbò, because to them is the right thing to do. Ká lọ vote for the same criminals that would not respect you as a person. The Yoruba can as much be like Spain, that have proved it tonight again. With the total export, the total export of the Spanish people, or Spain rather, the total export, owó tó ń wọlé fún wọn gẹ́gẹ́ bí ìlú, owó tó ń pa wọlé tí wọ́n fi ń ṣe ìtọ́jú fáwọn aráàlú wọn. Ẹ jẹ́ ká jọ wo àwọn sales yẹn ní bọ̀ ní 2022. Okay, why is it? All right, no. Spain. Let's pull it out again. The total export that Spain got from the sales of goods in 2022 is $394 billion. The total export of Germany, gbogbo náà la mọ̀ German machine, kò sí nǹkan tó kì í produce airplane ní gbogbo ẹ̀, mọ́tò, Mercedes, àìmọye ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ dáadáa níbẹ̀ tó ń tọ́jú. The total export wọn in 2022 is $1.6 trillion. Zoological country, the total export of Nigeria in the same year with these two countries is 70 billion. Continue to say that, oh, Emma Binumo showing, I was thinking I posted that out, but I realized we posted. So let me touch it again. Spain, graphs in Lenwo níwájú yìí, gbogbo owó tó wọlé fún wọn ní 2022 is a value of $394 billion. Germany, $1.6 trillion. And your country that you say is your country, called Nigeria. Oh yes, Nigeria is still a country because officially, according to the international community, it is still a country. But in the long run, it will no longer have to be a country if we all pull our resources
and ask for our rights. Gbogbo owó tí wọ́n pa ní export was $70 billion. That is how far we take it tonight. It was a special program that links with the Champions League, even though I couldn't make it to Wembley because it was just going to be too much, and I can tell that it will be too crowded and all that. But at least I'm sure that we all saw that Real Madrid took the Champions League of the UEFA. One day, I want to celebrate just like that. How soon is what I don't know, but our quest and our determination will be what will eventually lead us to where we want to go. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ó rán yàn lámà sùn. Have a very good night. Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. Á dáàbò bo ilẹ̀ Yorùbá. Kò ní fìyà jẹ wá, kò dẹ̀ ní fi ibi pa wá. Ẹ jẹ́ á gbọ́ bàbá ilé nǹkan sí ká tó máa sọ pé lẹ́yìn yẹn ó dàárọ̀ pẹ̀lú anthem wa. Ẹ jẹ́ á gbọ́ bàbá ẹ̀. Olú ti sú wa. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́. Ẹ̀wà náà ti wọ́n. Gàrí ọ̀gá ti di 1-2. Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àlè rán mọ́ sùkúù mọ́. Ayé yín ò dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti forítì. Ẹ rí i pé orí mi gan ti pa. Ó ti sú wa o. Ó ti sú wa o. Orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o. Ráìsì ti di gàrí ti di 1-2. Mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá bẹ́ẹ̀ repo báyìí epo 580. 680 700 là ń rà. Kí ló dé kí la ṣe? Àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ní ó máa gbóná lálẹ́ tá a máa fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ́ lànà. Àní rí kankan. Epo náà ní ń bá a lọ. Owó sukùl bíìsì àmọ́ mi ò rí san báyìí. Ayé mi ò dá. Good night, everybody. KOIKIMEDIA bringing the world closer to your doorstep. 1st of June 2024. Bye for now.